Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí apẹ máa kálẹ̀ ọ, àtúkàbọ̀ sí ìkànnì náà. Bí ẹ ṣe ń wọlé, ẹ bá wa share, ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa pe ẹni tí kò tí wọlé pé kí wọ́n tó wá darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa náà ni o.
Koikimedia, a wà lórí TikTok, a wà lórí Facebook, a wà lórí YouTube, a wà lórí Instagram, a wà lórí Twitter space. That means pé a wà lórí 1 2 3 4 5 6 7. A wà lórí Rumble. We are live simultaneously on approximately 1 2 3 4 5 6 7 8 9 10 11 channels simultaneously. Kò sí ọ̀nà tí o lè fi sọ pé social media ò gbọ́n tán sọ. Ẹ á jẹ́ pé ẹ̀yin ni ẹ fi gbọ́n tí wọ́n sọ. The social media is now the media that is speaking and interacting, engaging, and it also can be monetized depending on inti olukaluku wa bá gbé dání. There's approximately about 1 billion people that are on Facebook. Mo mọ̀ kí ni statistics àwọn tó wà lórí YouTube. But tí ẹ bá jàǹfààní pé ẹ wà lórí bíbáyìí, á jẹ́ pé ẹ ń wá nǹkan kan, àjọ ń wá nǹkan kan tó sọnù. À ń wá nǹkan kan tí ó ń rú wa lójú. À ń wá nǹkan kan tó yé wa. À ń wá ọ̀nà àbáyọ fún nǹkan kan gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. A dúpẹ́ pé kò ń ṣe ọjọ́ ọgbọ́n tí wọ́n restrict information for many thousands of years. A dúpẹ́ pé lénìí technology ó connect gbogbo wa. So mo fi tẹlẹ́dùmarè, mo fi ti ọba tí ó dá gbogbo wa káàkiri tí olúkálùkù wa ti ń ṣẹ̀mí. Mo máa tún kí yín pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koikimedia, bringing the world closer to your doorstep. Tí ẹ bá ń wo ẹ̀yìn mi, ẹ máa rí map àgbáyé ni. Láìpẹ́ láì jìnnà, nígbà tí àwa náà bá ní òmìnira tiwa, wá máa sọ pé níbì kan ní West Africa, wọ́n ń pè bẹ̀yẹn ní orúkọ tí a bá fẹ́ pè níjọ́ náà lọ́hùn, tí kò dẹ̀ gbọ́dọ̀ pẹ́ ju bó ṣe yẹ lọ. Èdè wa, èdè tí ó rọrùn ni. Bọ́ bá ní ká máa sọ èdè míì ní bíbáyìí, á jẹ́ pé púpọ̀ nù wa máa lọ kọ́ èdè ni. Mo kí yín o pé èní á máa jẹ́ ọjọ́ ìsinmi. Bẹ́ẹ̀ ni, wọ́n nígbà tí Ọlọ́run dá gbogbo ẹ̀ pátápátá fáwọn oríṣiríṣi àwọn tó gbàgbọ́ ní ti Kristẹni, wá nígbà tó wá dijọ́ Sunday, Ọlọ́run bá kúkú fi ìsinmi síbẹ̀. Èmi á máa béèrè pé ṣé àtẹ̀sí ń rí ìsinmi nínú Sunday? Jẹ́ bí Sunday tó kẹ́yìn nínú oṣù August. À ń gbẹ́nu lọ báyìí, ó ti ń lọ báyìí. Àwọn ìlú kan ti wà nínú September already. Kó lè bá mọ̀ pé ilé ayé kò dúró sójú kan. Báwa takú ta náà lọ, ayé á fi wá sílẹ̀, á máa tẹ̀síwájú ni. Bọ̀ nígbà táwa náà ti dìde báyìí pé a ní àgbà, àgbọ̀, àfi kí ìta ń béèrè fún kó tẹ̀ wá lọ́wọ́, kí ó tètè dé ọwọ́ wa. Torí à ń bẹ Ọlọ́run pé à ń lo ayé tó dá ká tó lọ. In tó wà ní other side, ìwọ ṣáà ṣe dáadáa kí ìwọ tó máa lọ, kí a lè máa ṣèrántí ẹ bí a ṣe ń ṣèrántí àwọn tó ti lọ. Torí pé ojoojúmọ́ nílé ayé tá ń gbé lénìí, àwọn èèyàn á máa kú, àwọn èèyàn á máa bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹranko á máa bí, èèyàn náà á máa bí, ẹranko á máa kú, èèyàn á rí aáyán tó bá pa, èèyàn á rí kòkòrò,
ẹ̀mí kan náà ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Bí ẹ bá mọ̀, ẹ jẹ́ ká jọ kà á. Orin tí gbogbo ilẹ̀ kóòtù òjìrè ilẹ̀ Oòduà àwọn ọmọ Yorùbá, orin yẹn sì join wa together. Àìtí gbọ́ pé orin kan ti jáde nísìn tó yàtọ̀ sí anthem tí wọ́n kà ní gbogbo state wa ní ìpínlẹ̀ ilẹ̀ Oòduà, ilẹ̀ kóòtù òjìrè ní lọ́wọ́lọ́wọ́ yìí. Bí a bá kà, ẹni tó wà lẹ́kìtì kò dispute. Tí a bá kà, ẹni tó ń bẹ ní Kwara kò dispute. Tí a bá kà, ẹni tó ń bẹ ní Ọ̀ṣun kò ní intenka yẹn, ẹ má kà yẹn. Bàbá kà, ẹni tó ń bẹ nílùú Ọ̀yọ́ kò dispute. Tí a bá kà, ẹni tó ń bẹ lógùn state ó ní ká máa tẹ̀síwájú. Tí a bá kà, ẹni tó ń bẹ ní Ondo ó náà ń faramọ́. Tá bá kà, ẹni tó ń bẹ ní Kogi ó ní kò sí kankan tó ṣe. Kódà bí a bá tún wá kà, àwọn tó ń bẹ ní diaspora wọn ló tẹ́ àwọn lọ́rùn. Kí lórin náà? Orin àsíá tí gbogbo wa mọ̀ dáadáa bẹ́ẹ̀ ni mo wó. Ẹni tó bá ti wá mọ̀ á jẹ́ pé kò wù yín láti mọ̀ ni. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ ẹ mọ bí tí ẹ ti máa kọ gẹ́gẹ́ bí a ṣe kọ́ A B D A E gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ wa ní A B C D E F G H. Bí wọ́n bá tún wá mọ àwọn èdè míì alifábẹ́ẹ̀tì tí wọ́n yàtọ̀, ẹ jẹ́ ká jọ sáré kà á ká tó máa tẹ̀sí iwájú. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, ká gbéga, ká gbéga, ká gbéga fàlérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ wo àwọn verses yẹn. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àmọ́ àwọn kan ò fi jẹ́ kẹrẹ́ ògo yẹn lò. Àwọn kan ò fi jẹ́ kí èmi àtẹ̀yin kájọ rí ògo yẹn lò. Torí ìjọ́ tí a bá ti rí ògo yẹn lò, níjọ́ yẹn la máa mọ̀ pé ọba tó dá wa sáyé kò dá wa pé ká lọ jìyà. Ọba tó dá wa kò dá wa pé a sí nínú ẹgbẹ́ àwọn tó ń bẹ ní Amẹ́ríkà, tó ń bẹ ní Europe, tó ń bẹ ní Asia. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ lénìí, àwọn tó ti rí ògo yẹn wọ́n gbẹ́sẹ̀ lé, wọ́n ń dá dúró. Ó wá kù sáwa bí a fẹ́ yọ ẹsẹ̀ yẹn kúrò kí a lè rí ọ̀nà lọ. Àwa nú móòlù ẹ̀, ó ń lọ sí Òṣòdì, ó wá tún wá gbé orí lọ sọ́nà Ìbàdàn. Ibi tí òun lọ, òun kọ́ ni ọkàn yẹn dẹ orí kọ́ tó ń lọ. Òun lọ Òṣòdì, wọ́n ti ń lọ sọ́nà Lagos Ìbàdàn expressway. Ò bọ́lẹ̀. Ó ní láìpẹ́ láì jìnà Ọlọ́run á jẹ́ kí ó ṣeé ṣe. Ẹ má ẹ̀ka tanra wa. Ọ̀rọ̀ Nàìjíríà ó ti dé ibi tí gbogbo wa máa béèrè pé ẹja bọ́lẹ̀. Torí ibi tó ń gbé wa lọ yìí, fẹ́ẹ̀ lè mọ ibi tó ń lọ mọ́. Àwọn kan ní àwọn mọ ibi tó ń lọ. Kódà wọ́n náwọn ní expert tí wọ́n lè ṣe analysis ẹ̀ pé bó ṣe ń lọ yẹn ó máa lọ níbi tí ó máa tẹ́ ọmọ Yorùbá
àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ tí ìran aládé, àwọn kan tẹ̀ ní a ti ń jẹ egungun, àwọn kan ní egungun yẹn ò tí tó torí pé kò tí ì débi tí ó máa dùn èmi àti yín. Kò wá sí nǹkan tí yàn fẹ́ gbà lọ́wọ́ ẹnìkan tí ó gbé ẹsẹ̀ lé in tó jẹ́ nǹkan bábẹ́ tóun náà máa fi mú sílẹ̀. Bí yàn bá wo in tó ń pè ní àwọn ogún, ẹ rí pé àwọn kan á gbẹ́sẹ̀ lógún ológun. Wọ́n mọ̀ pé àwọn kọ́ làwọn ní, wọ́n ní ẹ bá wọn tọ́jú ogún yẹn táwọn ọmọ yẹn máa fi dàgbà. Nígbà táwọn ọmọ bá wá dàgbà tán ní ẹ fún wa lógún wa, a fẹ́ gba ogún wa ká lè máa rí lò. Àwọn tó ń lo ogún yẹn wọ́n ò fẹ́ gbé ogún yẹn sílẹ̀ torí wọ́n mọ̀ pé táwọn bá ti gbé ogún yẹn sílẹ̀, in táwọn rí lára ogún yẹn ẹ lè di pé ẹ máa fún wọn bẹ́ẹ̀ ni, kò ní jẹ́ pé àwọn ọlọ́mọ máa fún yín. Ẹ wá wo gbogbo ilẹ̀ wa, ẹ wo bó ṣe dùn tó ṣe lọ́ràá. Àwọn Chinese wọ́n á fún wa ní crumbles, àwọn Britain ní bàbá fún yín níbi 10,000 ká fún ní wọn ní visa lọ́dọọdún kó wá kàwé tó kì í ṣọ̀fẹ́. Amẹ́ríkà ní èèyàn péréke lòun fẹ́. Kódà bí èèyàn bá fẹ́ lọ African country míì, wọ́n á máa bèrè pọ́mọ olúwo nìyẹn bó bá ní Nàìjíríà. Àwa wá ní ṣé bí a ṣe máa bá lọ lélẹ̀, ẹ jẹ́ ń kí ẹ̀yin tí ẹ ti wọlé torí ẹ̀yin èèyàn alálùbáríkà ni à ń bá sọ̀rọ̀. Mo ò bá Fúlàní sọ̀rọ̀ torí èmi àti Fúlàní kò jẹ́ ká wà nínú yàrá kan náà tí kò bá ń ṣe Britain tó kóró àwa. Ẹ wo bí ṣe ń sọ̀rọ̀ tó ń dán mọ́rán, ẹ wo orú ọgbọ́n tí Ọlọ́run fún Elédùmarè tó fèmí àtẹ̀yìn. Ó wá kó wa mọ́ àwọn ẹranko, àwọn màlúù, àwọn tó dá kankan mọ̀. Àwọn yẹn la wá ń bá fa wàhálà nítorí pé tí a bá bá wọn fà tán délẹ̀, bẹ́ẹ̀mi àti ẹ bá lọ tí a parí ìrìn àjò yìí, ṣẹ̀rí àwọn ọmọ tó ń bọ̀ wá máa fi àdúrà ránṣẹ́ sí wa kì má sàn kan míì. Ìtagbé dání bí ṣe máa ń sọ kò ń ṣeré. Ó yàtọ̀ sí Big Brother, ó yàtọ̀ sí movie. Èyí tí ó ní ṣe pẹ̀lú ẹ̀mí ni. Tí kò bá ní ṣe pẹ̀lú ẹ̀mí, Fúlàní ò ní lọ ká Ìgbòho mọ́lé kó gba ẹ̀mí kúrò ní ọwọ́ àwọn tó jẹ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀ àti ọ̀rẹ́ ẹ̀. Fúlàní ò ní máa pa wá láti Kwara títí dé ìsàlẹ̀. À lè ṣe tó wù wá lórí ilẹ̀ wa. Ibi tí a ṣe ń sọ fún ẹ̀yin tí ẹ̀ ń tako ìrìn àjò yìí ni pé ẹ mọ̀ ń ta gbé dání. Bí gbogbo wa bá mọ̀ ń ta gbé dání, a máa faraya lójoojúmọ́. Inú a máa run wá pé bí a ṣe ń bẹ nínú Nàìjíríà, a stop gbogbo operation tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. A ní jẹ́ kí nǹkankan mí, kí nǹkankan lọ sókè, kí nǹkankan lọ sílẹ̀ until our demands are met. But a ti sọ di eré, a tẹ̀ ti sọ di content, a ti sọ di àwàdà. Kódà àwọn kan tẹ̀ ti sọ di èké. Ẹlòmí àṣírí ló ń wá. Ìtagbédání ju gbogbo yẹn lọ torí pé àwọn tó ń bẹ ní òkè lọ́hùn, àwọn mọ̀ pé nígbà tẹ́ bá ti sọ di eré, tẹ́ ti sọ dàwàdà, ẹ fẹ́ ìtẹ́fẹ́ gbà mọ́ nìyẹn. But tí a bá jọ dìde tán, tí kò ń sọ̀rọ̀ olóyè Ìgbòho nìkan, tí kò ń sọ̀rọ̀ bàbá Akíntóyè, tí gbogbo wa bá faraya gidi, àwọn tí wọ́n tó nǹkan, àwọn ọlọ́mọ máa wá máa bẹ̀ wá pé ìtaná afẹ́ yẹn ó ti kàn wá lọ́wọ́ tán. Àmọ́ wọ́n ní sùúrù náà ní gbogbo nǹkan. But èmi á máa ní nígbà míì ìyẹn á máa fi ẹ̀ṣẹ́, ìyẹn á máa fi agídí, ìyẹn á máa fi gbogbo nǹkan tó bá ní lọ́kàn láti gba ohun tó jẹ kó gbà. Torí ẹ̀tọ́ wa náà ni. Ilẹ̀ wa kúkú là ń jà fún. Àbí wọ́n ń jà fún ilẹ̀ Haúsá, àbí wọ́n ń jà fún ilẹ̀ Ìgbò. Ilẹ̀ wa ni. Kò dẹ̀ sẹ́ni tó ní ilẹ̀ yẹn ju àwa náà lọ. Àmọ́ nígbà tá ti sọ déré tí gbogbo wa wá ń wò, à ń dúró de ẹni tí ó máa lead. Ẹni tó máa lead kẹ̀rẹ́ wọ́n ti lé síta, wọ́n ní kó má wọlé mọ́ torí pé wọ́n mọ̀ pé tó bá wà nínú ilé nǹkan á máa lọ ní ibi tó yẹ kó lọ. Àwọn tó jù bẹ́ẹ̀ lọ tó ní agbára tọ́lọ́run fún ní nǹkan, tọ́ba Elédùmarè fún ní àmì, àwọn náà ń bẹ nínú ilé, àwọn wọ́n dákẹ́.
àwọn tó ń dúró dẹni tó wà níta pé kó tẹ̀ wọlé náà kí gbogbo àjọ wa fọwọ́ kun. In tí olóyè ṣe tabaréyàn bíi 10 tó ń ṣe bẹ́ẹ̀ ní continuously láti bí ọdún 5 Nàìjíríà ya ti fọ́. Kò tó ń pè rẹ̀ Britain ni ó ń bákẹ̀ lóòótọ́ a máa mú nǹkan tí a ní lọ́wọ́ láti fi bá wọn jà. Bọ̀ tí gbogbo ìlú bá jáde tán pátá láti Ifẹ̀ dé Ọ̀yọ́ dé Ìjẹ̀bú dé Rẹ́mọ dé Èkìtì Ìkòròdú Ẹ̀pẹ́ tí a dẹ̀ ń bèrè pé ìnira tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà yìí ó gbọ́dọ̀ dópin. Ẹ rí pé wọn ò ní lè ṣe tí wọ́n fẹ́ ṣe fún wa. Bọ̀ nígbà táwa kan bá dìde ṣe làwọn kan tún jáde pé kí ni pọ́blẹ́mù yín gan? Ṣèbọn ọmọ wa ló wà níbẹ̀. Ọmọ kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbé lẹ̀kẹ̀ lọ sídìí ẹlòmíì. Gbogbo lẹ̀kẹ̀ ló ti já báyìí o. Torí pé ilẹ̀kẹ̀ tí a gbé sí díẹ̀ báyìí àwọn Fúlàní ò jẹ́ kó rí ìjọba yẹn ṣe. Wọ́n dé lọ́wọ́ wọ́n dé lẹ́sẹ̀ wọ́n tún gbé májíìkì dé báyìí o. Wọ́n ní tó bá di second term nǹkan àrígbà ní first term a ṣe ní second term. Mo ní ìyẹn náà dábẹ́ àmọ́ ẹni tí ó ń dúró de ẹni tí kò mọ̀ pé ó ti parí iṣẹ́ torí àwọn Fúlàní ti parí iṣẹ́ wọn. Àwa la kàn ń play stupidity pẹ̀lú àwọn tí mọbi táwọn ń lọ bọ̀ àwọ̀ tí mọbi tá ń lọ òun la ṣe tún bá wọn tayò torí pé Britain tẹ̀rín yẹn Maradona tó tó wọn láyé òsì nígbà tó ti rí pé ó dà ń pé àwọn Yorùbá kan ti ń pariwo wọ́n ń pariwo àwọn ọmọ Odùduwà ti ń dìde ó dà ń pé làákàyè wọn ti ń ṣí díẹ̀díẹ̀. Britain tí wàá máa wá nísìn á ní ẹ má ṣe nǹkan kan ju pé a tún lè gbé fún yín gan lẹ́yìn Tinubu. Kò sí ọgbọ́n tí Britain ò lè ṣe láyé yìí torí pé bẹ́ẹ̀ ṣe rí Britain yẹn tá bá ń rí àwọn tó jẹ́ bíi jìbìtì ayé àtọ̀run tẹ́ bá ń gbọ́ India tẹ́ bá mọ tó ṣe fún wọn ẹ máa bèrè pé tó ṣe fáwọn àṣọ tó ti India bó ṣe báyé jẹ́ nìyẹn. Mú kí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé ní ẹ̀yin ìyá alálùbáríkà ẹ̀yin tí a jọ ń tẹ̀lé ìrìn àjò náà láti ìlú Èkó mo kí yín Yẹmí Fátókí, láti Miami mo kí Azeez Gbadéṣeré, ní gbogbo London mo kí brother wa Dizzyman 123, mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ akọni ilẹ̀ Oòduà tí làákàyè wa ti dìde àti wá mọ̀ pé àwọn tí wọ́n fẹ́ da ìrìn àjò rú wọ́n ń bẹ nínú ilé wọ́n ń bẹ níta, wọ́n ń lò wọ́n nínú ilé wọ́n ń lò wọ́n níta. Àwọn wọn ló ń lò wọ́n, àwọn tí wọ́n mọ̀ pé bí ọ̀nà àbáyọ bá ti yọ báyìí àwọn question kan wà tí a tètè ní solution sí. Àtútùdé lálẹ́ yìí o, kí la tún fi bára wa sọ, ibi tí ẹ̀mí bá gbé wa lọ náà la máa lọ. Máa jẹ́ kẹ́nì kankan sọ fún ẹ pé ọ̀rọ̀ Nàìjíríà máa rí solution. In tí wọ́n sọ fún dádì ẹ nìyẹn, in tó sọ fún mọ́mí ẹ nìyẹn. Mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè. Bàbá, kọ́bẹ̀ Elédùmarè jẹ́ ká rí yín pẹ́pẹ́pẹ́. Kí ọba Elédùmarè jẹ́ kí a máa rí yín, a dẹ̀ máa rí yín ní gbogbo ìgbà ni. Bàbá dáadáa, bàbá lálùbáríkà, kéèyàn tó lè dìde kó kọrúwé tó tó yìí almost 900 pages. Èèyàn ṣẹ̀ wá ń wá òyìnbó kan tó máa wá sọ history kan tí kò sí nílẹ̀ fún wa. Kò sí history kankan tí Britain fẹ́ sọ. Bàbá Akíntóyè ti sọ fún wa, ó wà nínú ìwé wọn, kí ẹ má jẹ́ kẹ́nì kankan tún gbé yín ní gógó. Mo kí Daniel Adéyẹmí, mo lọ bẹ́ẹ̀ mo kí Usman Wahab, mo kí Yẹmí Fátókí, mo kí àwa Bọ́lá Ayọ̀adé, mo kí bàbá wa Johnson. Nígbà téèyàn nílé iṣẹ́ tó dáa tó wá lọ ń ṣe iṣẹ́ ní London, kódà mo tẹ̀ rí brọ́dà mi kan lórí TikTok, ó ní wọ́n ti yọ táàkì tó pọ̀ nínú iṣẹ́ tóun ń ṣe nílùú òyìnbó. Ó ní kódà àwọn ọmọ Polish tó ń gbé ládùúgbò òun wọ́n ti ń padà lọ sílùú wọn. Ṣé bẹ́ẹ̀ náà ló rí? Ṣé wọ́n náà lè pagìrì relocate? Ó yẹ láti relocate fún wọn tó bá ní British passport, American passport, but ìwọ tó ì tí gba ìlú ìwé méjèèjì yẹn àti Canadian passport, because àti rọ́bà kan tó lọ rí new passport ẹ̀ pé ṣe ń wò ó eléyìí ló dán mọ́rán ju Nàìjíríà lọ, àmọ́ Ọlọ́run á jẹ́ kí Nàìjíríà dá.
ọba lọ renew passport ìlú mi ọba wọn á dẹ̀ sọ fún ọmọ ìlú ẹ̀ pé gbogbo nǹkan máa dán mọ́rán nínú Nàìjíríà tí wọ́n create fún wa ní 1914 fraudulent amalgamation. Ẹlòmíì àtẹ̀ ẹ̀ máa béèrè pé bàbá tẹ̀ wá gba ìlú ọ̀hún tẹ̀ ń sọ yìí ṣé kò ní sí wàhálà ni, ṣé kò ní sí ìyọnu ni, kí ni àwọn challenges tó máa wà níbẹ̀? Irú àwọn tó bá ń béèrè ìbéèrè bẹ́ẹ̀ ẹ ti mọ̀ pé self esteem wọ́n ti gbà kúrò lára wọn, àwọn ọ̀tẹ̀ dára wọn mọ̀ mọ́ pé àwọn gan lè di nǹkan, wọ́n expect pé olóṣèlú ló máa jẹ́ kó di nǹkan. Ṣé mọ̀ pé ní Nàìjíríà tó o báyìí tí mọ̀yànmọ̀yàn èèyàn kan ní kọ́lọ́hún fọ̀rún kẹ́ Dangote truck pa, wọ́n ní right láti gbé lọ Amẹ́ríkà pẹ̀lú helicopter pẹ̀lú private jet, wọ́n ní right láti gbé lọ sí ìlú tó bá wù wọ́n, àwọn ò nídìí láti ṣe máa lọ gba visa. Kódà phone call ní alẹ́ ní báyìí tó ní medical problem tó urgent, ẹ bá wa gbé special plane wá tá máa fi gbé lọ, àmọ́ ńgbà tó kì í ṣe ọmọ ènìyàn ẹ̀mí jábọ́ lára ẹ̀. Atúrí kan ní Akwa Ibom tí wọ́n lọ ṣe cesarean fún, wọ́n ní for 3 hours kò sí dókítà nílùú tó lómi tó ń pè ní crude oil lọ́nà gbogbo bẹ̀ yẹn for 3 hours. Arábìnrin yẹn ò tẹ̀ kú nìkan, ọmọ náà kú. A rí ìyàwó kan ní Àbújá, ọmọ Oòduà, ọmọ Yorùbá, kò kàn yìí ní Àbújá, ó ń wá 28,000, ó gbé oyún méjì dání sí inú ikùn. Lẹ́yìn oṣù mẹ́sàn-án wọ́n wá ń dá bírò ní Federal Capital Territory. Arábìnrin kan bá rí, òun bá ṣàbíamọ pé ẹni tó lóyún báyìí kí bó lẹ́ ń lọ gan. Ó ní wọ́n ní kó lọ wá medical record kan wá náà ní láti health center, bó bá jẹ́ lóyìnbó ni inú kọ̀ǹpútà lọ ti máa rí gbogbo rẹ́kọ̀dì ẹ̀ pé káàbọ̀ ṣe dáadáa ló dé, láà ṣètọ́jú fún. Kàkà bẹ́ẹ̀ yé ni wọ́n tún lù lọ pé kó lọ sí another health center kó lọ mú medical record ẹ̀ padà wá káwọn ló ṣe ìtọ́jú fún. Nígbà tó débi tó ti fẹ́ gba medical record ẹ̀, bọ́lọ̀ bá dé èèyàn á máa ní ta lòun, oyún bá múlẹ̀ kò bá lè lọ mọ́. Lọ́ba ní ìyá kò ṣeé ṣe pé ẹ máa padà síbi tí ẹ ti ń lọ yẹn o, bẹ́ẹ̀ ṣe ń lọ báyìí ẹ bímọ ni o. Ó ní òun ò tẹ̀ múra bímọ wá. Nílùú tó lómi tó ní gbogbo nǹkan, àwa ń jẹ́ kí a máa jẹ ìrànmọ́ Oòduà, àwa ìrànmọ́ aládé, àádẹ́ jókòó wọ́n máa sọ̀rọ̀ analysis. Tẹ́ bá lọ sórí gbogbo social media, analysis, Nigeria will be better, Nigeria will be great, Nigeria will work. Ká má fọ̀rọ̀ dùn. Ìyá yìí ní bóun ṣe wà báyìí, bí ẹ bá ta òun kódà àfi tóun bá mówó jáde. Arábìnrin yẹn tún ṣàbíamọ, ó tún rú lọ síbi tó ti máa ra nǹkan lọ́mọdé pé ká tẹ̀ jù síbí jù sọ̀hún, ó náwó tó pọ̀. Wọ́n gbé padà dé hospital yẹn, àmọ́ ọmọ náà ẹ̀ ò bá lọ. Kò wá pọ̀jù àbí 200 million bí 1 million bá ń kú lójoojúmọ́, ìbáwá tó kù a máa struggle. Wàá struggle láti jẹun, wàá struggle láti dàgbà, wàá struggle fún gbogbo nǹkan. Tàbá wá ní ó yá o ká dìde, àwọn kan ní àìtí rẹ́dì, àwọn jí wa kọ́ sọ àdúrà kalẹ̀ tá máa fi dìde. Nígbà tí ìyá yẹn bá mú wa débì kan, à lọ béèrè lọ́wọ́ àwọn tó dì wá mú pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, mo kí gbogbo àwọn olólùfẹ́ òmìnira tí a ń pè self determination. Mo kí bàbá wa Olúdámiláre Adéníyì, mo kí ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí Twitter space Plan B Yorùbá Freedom, mo kí ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa lórí Instagram Peter George Ẹ̀ṣẹ̀gànnì, mo kí bàbá wa Neville New 71. Ẹ̀ ń tá àbá dárúkọ ẹ má fi ṣèbínú, bẹ́ẹ̀ ṣe wọlé lórí TikTok ẹ double tap. Eléyìí yàtọ̀ sí àwọn nǹkan míì tẹ́ bá ń gbọ́. Bí mo ṣe sọ, platform oríṣiríṣi ló wà. Àwọn platform kan wà èèyàn lè débẹ̀, adult channel ni, in tó máa bá níbẹ̀ ìwọ náà tí mo tó máa bá. Àwọn ibòmíì wà wọ́n máa ń play game ni, in tó bá lọ síbẹ̀ wàá bá níbẹ̀. Àwọn ibòmíì wà oríṣiríṣi, bọ̀ níbí báyìí bí Nàìjíríà
tí Britain dá sílẹ̀ bó ṣe máa kúrò nínú ilé ayé wa táà ní máa gbọ́rúkọ yẹn mọ́, òun làwa ń ṣe níbí. Tó bá wá tẹ́ lọ́rùn o lè jókòó kò gbọ́n tá à ń sọ, tó bá tẹ́ lọ́rùn má wà bí nuisance lórí bíbáyìí torí a máa kíkẹ́ out ni. Tá bá wá gbàlú yẹn tán, tó bá jẹ́ ọmọ Oòduà nìyẹn, ọmọ Yorùbá, ó ní right, but kò ń ṣe gbogbo èèyàn la máa dúró dè pé a fi gba country. Tó tá bá dúró dè gbogbo wa a máa pẹ́ ká tó débi tá à ń lọ. Lẹ́ẹ̀kan sí mo kí emeritus professor fún iṣẹ́ takuntakun tí bàbá yìí lórí ọ̀rọ̀ kí ilé ayé wa kó lè ní ìtumọ̀. Mo kí bàbá wa Ọláwọyìn Ibrahim, mo kí Prince Oyèlọ́lá, mo kí gbogbo àwọn ọmọ Oòduà nílé lóko, mo kí gbogbo wa pé eléyìí tá a jọ ń bára wa sọ, eléyìí tá à ń béèrè fún, tá à ń kanlẹ̀kùn ẹ̀ lójoojúmọ́, àwọn kan tẹ́ rò pé kò ní ṣeé ṣe, àwọn kan ní ó máa ṣeé ṣe. Ọ̀nà tó fẹ́ gbà ṣeé ṣe yẹn ni àìtí really fine tune. Olúkálùkù á mú àìdíà wá, kò sá àìdíà tí ó sọnù, gbogbo àìdíà náà ni ó ń ṣiṣẹ́. Kò sí nǹkan méjì náà tá tún fi wá sọ ju pé bí nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà, bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, bí a ṣe ń sọ̀rọ̀ lójoojúmọ́ tá à ń pera wa ní àkíyèsí pé bí ọ̀rọ̀ ìlú yìí ṣe rí tí ó bá ń lọ bó ṣe ń lọ yìí, kó má jẹ́ pé gbogbo wa náà la máa fara gbá o, gbogbo wa lájọ máa fara gbá, àtèmi àtẹ̀yin àtẹni tó nífẹ̀ẹ́ sí àtẹni tó nífẹ̀ẹ́ sí, gbogbo wa la máa fara gbá. Ọ̀nà tá máa fi wá fara gbá yẹn ó lè yàtọ̀ síra wọn, but in the long run tó bá pẹ́ ju bó ṣe yẹ lọ tí a wá sọ di kò kàn mí, kò ń ṣe problem tèmi, ṣèbémi ti wà okay, ṣèbémi ti manage, á jẹ́ pé tó bá ti dé kí gbogbo wa ká fara mọ́. Àti babaláwo ni, àti àfáà ni, àti oníṣègùn ni, àti oníwàásù ni, ọ̀rọ̀ tá à ń sọ yìí ọ̀rọ̀ àwa àti àwọn tó ń pè ní Fúlàní, àjọṣe wa kò lè work. Kò sí ọ̀nà àbáyọ kankan torí pé àwọn bàbá ńlá wọn ti sọ fún wọn pé ilẹ̀ tó ń pè nílẹ̀ ilẹ̀ Oòduà yẹn, ilẹ̀ Káàárọ̀ Oòjíire, ilẹ̀ Yorùbá yẹn, àwa náà la ní, ẹ gbọ́dọ̀ gbà mọ́ tiwa. Lákọ̀ọ́kọ́ àwọn ò ní ilẹ̀ kankan torí pé gbogbo wa la mọ ibi tí wọ́n ti ṣàn wá, bọ̀ wọ́n ti di egungun tó ń wà láàárín wa ní gbogbo káàkiri ilẹ̀ Oòduà ní southwest of Nigeria. Wọ́n wà influential lénìí, o lè fọwọ́ tì wọ́n bí ti tẹ́lẹ̀ torí pé tó bá ní o máa fọwọ́ ti Ganduje lénìí nínú Nàìjíríà wà try gan. Ganduje ọmọ Fúlàní ni, ó ṣèjọba ní Kánò fọdún 8. Gbogbo àwọn tó ń pè ní emir àwọn lókè lọ́hùn títí dé Shaitan of Sokoto, ìyẹn devil tó ń bẹ ní Sokoto yẹn tó pè é, iṣẹ́ tó ń bẹ lára ẹ̀ òun ni kó wá gbogbo ọ̀nà pátá tó máa fi destroy in tó ń pè ní lineage wa. Àwọn dẹ̀ mọ tó lè ṣe, but nǹkan kan táwa náà lè ṣe àmọ́, but a ti fi ọmọlúàbí wa a jẹ́ kó pọ̀ dáadáa. Kò ń ṣe pé àgọ̀, kò ń ṣe pé àmọ́ ta lè ṣe, but tó bá pẹ́ ju bó ṣe yẹ lọ, Kwara la ṣe sọ pé wọ́n gbà mọ́ wa lọ́wọ́, tẹ́ a dẹ̀ mọ̀ pé iṣẹ́ Britain ni, àwọn ló dá gbogbo ẹ̀rú tó fi di pé lénìí wọ́n ń pe ibẹ̀ yẹn ní ilẹ̀ Haúsá. A mọ̀ pé títí dé ilẹ̀ Kogi ilẹ̀ Oòduà ni. And it is time we rise up and claim back our birthright.
mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Oòduà, mo dúpẹ́ lọ́wọ́ màmá tó bí wa, mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn onílàákàyè láti Sierra Leone, Togo, Ghana, káàkiri gbogbo àgbáyé. Ó máa ń yà mí lẹ́nu pé a máa ń bẹ̀rù, ẹ̀rù ò dẹ̀ gbọ́dọ̀ má bà wá níbi tá a dé lénìí. Ọkàn wa gbọ́dọ̀ dúró dáadáa. Gbogbo wa la mọ̀ pé àwọn bàbá wa bí a ti ṣe ń lọ bá wọn tá à ń yọjú sí wọn, gbogbo wọn pátá látòkè délẹ̀ ni wọ́n mọ èyí tí ó ń ṣe wá. Mo kí Ọlákúnlé. Gbogbo àwọn bàbá wa ló mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, táwọn náà dẹ̀ ń tètè sọ nísìn pé bí nǹkan ṣe ń lọ yìí, àwọn ọmọ tí ó ń bẹ lẹ́yìn wọn tí a bá rí solution sí ọ̀rọ̀ tó ń bẹ yìí, nǹkan máa bàjẹ́ ju bó ṣe ti bàjẹ́ lọ. Torí nǹkan ti bàjẹ́ already, àfi tá a bá ń parọ́ fúnra wa. Mo fi àkọlé tèmi, mo ní we must not forget that no one wants us to be great. Kò sẹ́ni kankan tó fẹ́ jẹ́ kí a dàgbà ju àwọn lọ gẹ́gẹ́ bí ẹ̀yà kan láyé yìí. Gbogbo ẹ̀yà pátá ló ń sáré tiwọn. Èyí táwa náà ṣe yìí, àwa náà ń gbìyànjú ni. Àwa náà ń sáré ẹ̀ pé kó lè bá rọrùn fún gbogbo wa. Kò kúkú ṣe mí nìkan, kò dẹ̀ ń ṣe ìdílé mi nìkan ló máa gbádùn ẹ̀ nígbà tó bá ṣe ọbẹ̀ yẹn tán. Gbogbo ìdílé kọ̀ọ̀kan, orí kọ̀ọ̀kan, gbogbo orí tó ń bẹ ní gbogbo ilẹ̀ Oòduà, ilẹ̀ Kóòtù Òjíire, ilẹ̀ Yorùbá, èyíkéyìí tí o bá fẹ́ pè é, gbogbo apáta la máa ṣe àǹfààní fúnra wa níbẹ̀. Àmọ́ àwọn kan ò fẹ́ jẹ́ kí ẹ rí yẹn ṣe. Òun ni wọ́n ṣe ń lọ́ ṣe ń sáré ẹ̀ pé bí ọ̀nà àbáyọ bá jáde, most of them will become slaves for us. They would have no other choice. And that's why they are doing everything within their power láti make sure pé it will be a very difficult task. Kí ló wà níbẹ̀ tí olóṣèlú sọ fún wa pé ìtàn béèrè fún kò ṣeé gbà? Even though àwọn olóṣèlú mọ the genesis and how Nigeria was created, wọ́n mọ ìpìlẹ̀ bí wọ́n ṣe dá Nigeria. Mo kí ẹ brother mi, great Yoruba nation. Kí ló wá dé tí wọ́n bá wa sọ̀rọ̀ ẹ lọ máa dìbò, ẹ lọ gbégbá ìbò nínú Nigeria? The politicians do not want the best for us. And they are one of the biggest obstacles that we have. The politicians tó ń bẹ ní Southwest lẹ́nìí, wọ́n fi gbogbo wa, wọ́n fi wá ta kàlòkàlò, wọ́n fi wá ta kàlòkàlò, wọ́n gbé gbogbo wa ní mugun pé òṣèlú ló máa yanjú àṣeyọrí wa lórí ilẹ̀ wa. But yet wọ́n define it torí pé òṣèlú ò fún wa ní identity wa. The current Nigeria kò fún wa ní our true identity.
we don't know who we are as we continue to remain in one Nigeria. And the longer we stay in one Nigeria, the more our identity will continue to be shielded away from the truth. The time to dissolve the union is now, in the interest of every single one of us. But they're not going to listen. The politicians will not listen. They are so adamant that whatever it takes, Nigeria operation must continue. And that becomes a battle line between us, the citizens, and the politicians. But Babawa Akitoye is doing everything possibly best to avoid crisis by putting the movement in the hands of non-violent, so that kò ní sí lẹ́yìn ọ̀la tó máa ní bàbá kan tó ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀ pẹ̀lú àwọn kan ni wọ́n dá wàhálà sílẹ̀. But it seems that wàhálà tí ó ń bọ̀ apá politicians ò ní lè ka when the Fulani would eventually invade more, using the word bandit, terrorism. These are part of the jihadists. Tẹ́ bá rò pé Fulani that are creating the havoc will stop in the next 10 years while we remain in Nigeria, you better think otherwise. While the politicians continue to pocket millions and billions of naira, according to Diziman, a senator earned 21 million naira and a professor earned less than 1,634,000 ní Professor Kongba. That is even if they are fully paid. But he went further to say, Odua Nation Stock Exchange will bring prosperity to Africa and the world. But many of you, or many of our parents that invested in the Nigerian Stock Exchange, till date, Elomi dividends the OTD paper molowo nínú ilé kò ní value. That is the Nigeria that was created by Britain for us. But many Nigerians are still also hoping by fraudulent way, by cunning way, that we keep Nigeria so that they can enrich themselves. Because a proper system will favor the indigenous to start with. And it don't complain in the UK that when your tax, that tax is used to look after the English people. Àwọn tó jẹ́ English àtàwọn foreigners kankan tó ń gbé ní UK that have the legal right to live there. When we have a full independent country, taxes that will come to our government would also be used to look after the widows, so that the Inter America need láti máa send owó sí any one of us nílé láti máa fi tọ́jú àwọn arúgbó wa. Àwa tá wà ní UK ò ní láti máa sọ fún ẹni tí ó wà nílé pé a máa send owó rẹ̀ sí ẹ, because I don't think we are doing that in reverse. Yàtọ̀ sáwọn tó ń kówó jẹ
tó ń send owó sí abroad fún àwọn ọmọ wọn láti máa ṣègbádùn. Happy Sunday, and it is the last one ká tó wọnú Monday ọjọ́ Ajé. Don't be a fool anymore. Being a fool means that you just want to be a fool. Kò sẹ́ni kankan tó jẹ́ ọ̀dẹ̀. Gbogbo wa la mọ̀ pé Britain create this fake union and establish it for one purpose, so that ní gbọ́ra wa yé lákọ̀ọ́kọ́. Tá a bá dẹ̀ ti gbọ́ra wa yé, a lot will continue to happen. Mo kí Omitaf Couture for making sure that we have outfit that blends as ọmọ kóòtù òjíire. Mo kí Baba wa Moses Olaniran, mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní different part of the globe. Yakubu Kọ́láwọlé ẹ káalẹ́. Mo kí ní Agége. Èmi àtolóyè bá àwọn kan sọ̀rọ̀ ní Lagos Island as many continue to engage in a non-violent meeting ìpàdé láti máa sọ fúnra wọn pé àwa ń ṣe Yorùbá nation and we are not terrorists. Mo kí àwọn tó ń ṣe ìpàdé ní Badagry lánàá gẹ́gẹ́ bí a ti ṣe rí àtẹ̀jíṣẹ́ láti ọ̀dọ̀ wọn YSDM tí bàbá wa the deputy George Akínọlá àti Young Can secretary àti gbogbo àwọn tí wọ́n gbà wọ́n lálejò nílùú Badagry lánàá. Do not be afraid. Pé kẹ́ pera yín jọ, kẹ́ jókòó àlàáfíà, and we continue to engage. Nobody has the right láti threaten anyone. Pé ó ń pè, ó ń béèrè fún right ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Let us continue in every way. Mo kí bàbá wa Sunday Àyìnà lórí TikTok àti gbogbo ẹni tẹ́tí darapọ̀ mọ́ wa. Ìpàdé lọ lánàá gẹ́gẹ́ bí mo ti ṣe sọ nílùú Badagry. Mo kí àwọn tí wọ́n gbà wọ́n lálejò, a kí gbogbo àwọn baálé bẹ̀. Britain created this union for their own benefit and aftermath, and the alternative is for us to exit the union. Ẹ ṣé gan ni bí ẹ ṣe ń fi comment lórí TikTok. Baba Moses Olaniran says, true talk, Olayomi ẹ kú iṣẹ́ o. Yoruba nation is our goal and it is a task that must be done and will be achieved. Mo kí ìlànà UK, mo kí ìlànà ti US, mo kí gbogbo àwọn tó jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò láti Àmọ̀tẹ́kùn títí dé OPC, títí dé gbogbo àwọn tí a ń pè ní hunters, àwọn tí wọ́n jẹ́ security tí wọ́n ń ṣàìsùn, gbogbo àwọn lọ́dẹ, gbogbo wọn pátá ni a kí. A kí gbogbo organization tó link mọ́ movement yìí, no matter how big or small. Gbogbo wa la ní role láti máa sọ fún àwọn èèyàn wa nísìn pé àwọn tó ń pè fún election, it is their fundamental right, but that right has not helped us in the last 26 years tí wọ́n náà ti ń ṣe democracy láti 1999 after tí Fúlàní tó pa ìkan náà àwọn ọmọ wa MKO Abiola sí Abuja tọ́nà mu títí yẹn gba ẹ̀mí kúrò lára ẹ̀. A wá ń sọ fún gbogbo ara wa lénìí ká má tún jẹ́ kí wọ́n gbé wa ní gógó. A dissolution can happen and it can be done in less than 1 year. Even a referendum can be called, even though báwọn kan sọ pé, do we really need a referendum? When this union was a forced union on us. Lẹ́ẹ̀kan sí,
Mo kí àwọn tó tún ṣèpàdé ní Ìjẹ̀bú lánàá. A lot of engagement is happening. Do not be left behind and say, àmọ́ kankan nípa ẹ̀ pé nǹkan báyìí lọ. It's because you don't want to be involved. I know the world is big and you can be easily diverted from the reality. You cannot solve the problem of Nigeria, but we can resolve our problems as a country in our own independent Oduduwa kingdom, Oduduwa nation, Yoruba nation, as against the fraudulent Nigeria that Britain created. Bó bá tẹ́ gbé ní UK rí, tó gbé l'America rí, we have now seen evidence-based that these countries do not welcome every one of us. Kò ṣe pé a kì í ṣèyàn dáadáa, but that brand that you call Nigeria has had a big impact in our own identity. We will continue to engage the international community. Òun lẹ́ ń wò yẹn ìpàdé tó lọ ní Ìjẹ̀bú lánàá, Yoruba Nation Freedom, Akiyawa Ajé Olókun, as a meeting was held in Ogun State regarding the Oodua Nation movement. Everybody must play a vital role. Ilé ìṣẹ̀lẹ̀ ní Adó-Odò-Ọ̀tà ní Ogun State. Yoruba Nation meeting at Adó-Odò-Ọ̀tà. We can see that our life, the word our life, L-I-F-E, Lima, India, Freddy Echo, is currently stuck in this contraction known as Nigeria. And in the interest of millions of our people now, it is time to end it peacefully. Ó sì ṣe end peacefully tí ìjọba Tinubu bá fẹ́ end it in a peaceful way, according to Professor Adebanji Akitoye. Àdìtú ọ̀rọ̀ Elédùmarè, mo kí ẹ ní gbogbo Ghana, mo kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ń bẹ ní Arab country, tẹ́ ń bẹ ní Sierra Leone, Ivory Coast, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní Benin Republic. A dúpẹ́ lọ́wọ́ Patrick Stallone tó fún bàbá wa Ìgbòho láyè to remain in Benin Republic for his own protection, because àwọn tó fẹ́ mú ẹ̀mí ẹ̀ tó ń ṣeré torí kò sẹ́ni tó máa rí ẹ̀mí ẹ̀ mú. Gbogbo ẹni tó bá ń gbàdúrà pé òun máa rí ẹ̀mí wa mú, ẹ̀mí tí ló máa já sí. Ọkùnrin nìyẹn ni, obìnrin nìyẹn ni, òun gbé ìgbésẹ̀ pé bí àwa ṣe ń gbé ìgbésẹ̀ pé kí ayé gbogbo wa lè rọrùn. Olóṣèlú nìyẹn ni, ló bá ń gbé ìgbésẹ̀ yẹn, gbogbo ohun tó bá jẹ́ ẹ̀jẹ̀ lára ẹ̀ máa gbẹ, torí pé orí tá ń jà fún ó pọ̀. I am comfortable as Igboho is comfortable. I have said it many times, and I'm proud to say it. Ìyà ò jẹ mí láti kékeré, wọ́n ò dẹ̀ fìyà jẹ mí láti kékeré. Bàbá tó bí mi kò fìyà jẹ mí, ìyá tó bí mi kò fìyà jẹ mí. I lived a very beautiful life before I left Nigeria in 1998. And to go out of the country was not my choice, but it was a choice that Mama tó bí mi rí. With this country, ìlú òfò, ìlú àdánwò, ìlú burúkú tí Britain pè ní Nigeria, tí Lugard, tí àkútúkọ̀ ẹ̀ lọ́rùn kò ní máa dá fún níbi tó wà, tó kó gbogbo wa pọ̀ mọ́ àwọn ẹranko, àti Ìgbò tó kó wa pọ̀ mọ́ ni, àtàwùsá ni, àti Fúlàní ni. Àwa ló yẹ ká máa jẹ gàba lórí gbogbo wọn. Gbogbo wọn wá ń jẹ gàba lórí wa nísìn. This is the time to wake up and let us take back our land tó jẹ́ tiwa. We will now decide
with our government. Ta la fẹ́ kó wọlé, gbogbo yín kọ́ lè wọ America. No matter how good you are, a rí ẹni tó lè wọ America tó ní gbogbo nǹkan lọ́wọ́. And I can give you a name if you want me to. Ẹni tó ń host the TVC, ẹ fún mi lórúkọ woman yẹn tó máa ń ṣe program láràárọ̀, Moyo. She has not been able to return to America, even with the influence of her TVC and Tinubu, because òun ló mọ reason, ó ti sọ reason yẹn rí lórí program, mo gbọ́ létí ẹ̀ ní kò ṣe pọ́ sọ fún mi. So that shows that it is not compulsory that you have to go to another man's country. Tàbá gba luwa náà, kò ń ṣe gbogbo èèyàn la máa gbà láyè kó wá sí luwa. We will take the best from them. Ẹ tó bá brilliant, a ní kó máa bọ̀ lọ́dọ̀ wa, a lè wá bá wa ṣiṣẹ́, a lè wá support àwa náà. Just like báwa náà ṣe lọ ń support economy Britain lẹ́nìí. Britain ò lè máa ní ká wá máa support economy tiwọn, knowing that economy Nigeria ò lè dìde láyé bóun Tinubu kó lọ kó gbogbo expert Yorùbá tó ń bẹ lágbàáyé kó wá jọ ṣèjọba ẹ̀. Fúlàní ò ní jẹ́ kó rí ìjọba yẹn ṣe. Why then do we want to campaign in Sokoto? Why do we have to go and campaign in Kano? Tàbá ń ṣe election. Ó pé ní ká máa wọnú gbogbo ìgbèríko Ìlà Ògùn, ká lọ àjẹrí àwọn báwa kankan tó wà káàkiri, àwọn ìlú kankan tó yẹ pé gbogbo ẹ̀ wọ́n destroy ẹ̀. I would rather campaign in the southwest in a Yoruba government than pé mo fẹ́ lọ dìbò. Mo ṣẹ̀ wá ń wá bá ṣe máa negotiate pẹ̀lú àwọn Fúlàní torí pé a fẹ́ líkì àsì wọn. Ká ṣe máa negotiate pẹ̀lú àwọn Igbo ní north, ní south east. Bá ṣe máa negotiate pẹ̀lú Middle Belt, because that is exactly what Tinubu will have to do moving into 2027. He would have to give something. Maybe a team on top of she. Whatever would happen, he would have to still succumb to something for him to return back in 2027. Why should we be in that criteria? Nígbà tá bá wà ní country wa, kò ń ṣe gbogbo èèyàn ló máa issue visa fún, ò bá lọ ṣògùn, ò bá gbàdúrà títí, ẹni tó bá ní wọ́n ní fún ní visa, wọ́n ní fún ẹni visa ni. This is the time to wake your spirit, because your spirit is crying. Wọ́n kó wa lẹ́rú for more than 500 years. Many of you doesn't even know what that means. Tó bá mọ bó ṣe kó wa lẹ́rú ni, wàá máa sunkún. You will not be talking about a country called Nigeria. Àwọn tó kó bàbá wa lẹ́rú, àwọn tó kó ìyá wa lẹ́rú, àwọn ló wá ń sọ fáwa lẹ́ni pé can remain in this shit hole country tó ń pè Nigeria. A country that has no value system for anybody. No value system. And you sit there and expect an outcome from a country that was never meant to be. A lè máa question Elédùmarè gan pé kí ló dé tó fi rí báyìí, but wọ́n ní tí kò bá nídìí obìnrin ò kí ń jẹ́ kúmọ́lú. Ẹ má ní mo pàwé níwájú yẹn àgbàlagbà. We know what happened before the amalgamation. A mọ àwọn tó tẹrú, a mọ àwọn tó kó wa sínú wàhálà yìí náà láàrin wa, but wọ́n á ní ká kọ́kọ́ lé kinní kan lọ ná ká tó wá yanjú ọ̀rọ̀ láàrin ara wa. Ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ náà, àbí ká wá padà sí àwa ní kinní kan, àwa ní kinní kan. Yet I was at the museum ní Liverpool, ní outside London 3 years ago. I cried when I saw the nonsense that played out during the slave trade. But kò lè yé. You think that we sit here because we are happy. So if I came into my Yoruba nation when I'm in my 50, because that is exactly what some of you are looking forward to. It is not going to happen. I am not going to be sitting here in my 50, Kituma Pariwo, Yoruba nation. I would rather put myself in the front line for whatever is going to happen. But for now, ante die ni, eni maku, eni maye. Oloro to wan lay. Because when Britain was coming, wọ́n pity gbogbo wa. Wọ́n bá olóyún tó lóyún níjọ́ náà lọ́hùn, wọ́n bá sùn. Nígbà tó bá sùn tán, wọ́n jù fún alligator kó máa jẹ lọ. Àti náà ṣe pé mọ́ níbí báyìí ni, a dẹ̀ ní sọ̀rọ̀ òdì. If you know why some of us are so upset and angry on a daily basis, wọ́n gbé àwọn èèyàn, wọ́n jù fún alligator, wọ́n fi wá play game
during the slave trade. Wọ́n mú ọmọ ènìyàn, wọ́n á jù fún alligator, a human being. Tó o bá tẹ̀ tí dé Badagry, tẹ̀ tún lọ́wọ́ èyí tó wà ní Benin, gbogbo ìlú kọ̀ọ̀kan ní African country ló níbi tí wọ́n ń kó ẹrú gbà. At least mo ti dé ti Badagry yẹn, mo ti dé ti Benin Republic tó ń pè ní door of no return. Ti Badagry lẹ́ ń pè ní point of no return. But o lè understand, torí wọn náà fẹ́ jí owó nínú Nigerian politics. Òun wá bó ṣe máa dé olóṣèlú, tó máa dé fìlà, tó máa múra bí Haúsá. Ọmọ Oòduà, torí o fẹ́ satisfy, o fẹ́ lick ass àwọn Gàmbàrí. Wọ́n ní kàkàká dọ̀bálẹ̀ fún Gàmbàrí. Àwa ń jáde, à ń sọ̀rọ̀, à ń sọ tó ń dùn wá lọ́kàn. Àwọn ọba wa náà wọ́n ti gbọ́ wọn wa, àdúpẹ́. Torí tó bá mú àwọn ọba wa méjèèjì tí mo láǹfààní ní ọba 17 tí mo ti rí, kò sọ́ba kan tó náà wò mọ́ Koikimedia. Kí ló tún kù? Bí wọ́n bá tẹ̀ ń sọ pé ó mọ̀ wá, pé òfin mọ̀ wá ni. Torí àwọn ọba ta ti dọ́dọ̀ wọn, 17 of them, wọ́n náà ń gbọ́ wa. Gbogbo ohun tá a fi ń pariwo, wọ́n ní òòṣà kan náà ló ń dún lára tiwa náà la ṣe ń pariwo ni. Is it for my own benefit? My children will not suffer. But ṣé ọmọ tó ń bẹ níjẹ̀bú Òde, ṣé ó lè compete pẹ̀lú ọmọ tó ń bẹ nílùú òyìnbó when education has been destroyed? Àwọn ọmọ máa wọlé school nísìn. Many of our people will start crying, lobbying for people to support them. Even in a public school, should be public school. I went to Abeokuta Grammar School. But kò lè dùn ẹ́. Why tó ṣe pé mi ló ń dùn tí kò dùn wọ́? Ṣé mi nìyà ń jẹ ni? Àbí wọ nìyà ń jẹ? Kíyà tó jẹ mí á pẹ́. Bí bá tẹ̀ jẹ́ pọ̀ lẹ́tẹ̀ ní mí, á ń bọ̀sibọ́sí. Ọmọ ṣiṣẹ́ ni wá. Tàbá jókòó sórí social media, ta tẹ̀ ní ẹ fún wa lówó, à ń yọ̀ sí yín lọ́rùn ni. À ń yọ̀ sí yín lọ́rùn. But millions of our people, wọ́n ní oko, wọ́n ní business. Ṣẹ́ni tí ó fẹ́ ṣe welder tó máa weld iṣẹ́ lọ́la tí wọ́n fún níná for 7 days. Tí a dẹ̀ gbé project fún, báwo ló ṣe fẹ́ ṣe? Alẹ́ ni tó lè ṣe anything that you can think of in this world. Kò bá jẹ́ anything you can think of. Wọ́n bẹ nílẹ̀ Oòduà báyìí. Lọ bèrè mi ní Adéníjàdé ní phase 2. Àwọn èèyàn ti ń gba prospectus university ní London lọ́wọ́ mi nínú phase 2 fún ẹni tó fẹ́ lọ kàwé. But many of you think this is a joke. Ìyẹn la ṣe sọ the content, a sọ the write-up, ká create graphics, ká gbé Ìgbòho síbẹ̀. Tá a bá ti gbé Ìgbòho sínú picture wa, a lè sọ̀rọ̀. Ìgbòho kọ́ ni problem wa, àwa ní problem ara wa. Torí pé táwa bá ready, Ìgbòho máa fọwọ́ kún wa ni. But nígbà táwa gan ready, a ní kí Ìgbòho wá lead wa, àwa gan lè lọ lead ara wa, kí Ìgbòho wá fọwọ́ kún wa lẹ́yìn. Akọni ọkùnrin ni tó dẹ̀ ní àwọn èèyàn tó pọ̀ lẹ́yìn ẹ̀. Gẹ́gẹ́ bí bàbá wa kí tó ìṣe máa ń sọ fún wọn ní gbogbo ìgbà. But ẹ̀ ń wá bí tó ti máa sọ̀rọ̀, tẹ máa wá mú ọ̀rọ̀, tẹ máa twist ẹ̀. Ibẹ̀ kọ́ la fẹ́ lò lálẹ́ yìí. 60 million people are living in abject poverty. Àtakù yẹn lójoojúmọ́, ká bí àwọn olóṣèlú pé kí ló ń ṣẹlẹ̀? Millions of people in danger. But èyí tí a máa wá àṣírí Ìgbòho, tá a máa fẹ́ wá àṣìṣe ẹ̀, kò dẹ̀ sáṣìṣe kankan tó ń ṣe ju pé ó ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀ for his freedom, and his freedom will be given to him because ó gbọ́dọ̀ padà sílẹ̀ bàbá ẹ̀. Kò sí kankan tó gbọ́dọ̀ lè kúrò. A dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn bàtà tí lọ bá 17 of them. Èèyàn gbọ́dọ̀ lọ sírìn àjò bẹ́ẹ̀ yẹn ká má wá sọ pé àìtí gbìyànjú tó. It has never been done in the history of Yoruba people. Pé kéèyàn kan gbéra kó máa lọ back to back. Bára ọba tẹ ròyàn, mọ́tò ń jìyà.
So mo kí gbogbo àwọn ọba wa lẹ́ẹ̀kan sí fún gbogbo iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ má wá jẹ́ kí iṣẹ́ yẹn kó pẹ́ torí àwa ọmọ Oòduà ara ń kan wá gan. But ìyẹn stop self-determination tá à ń béèrè fún is an inalienable right, and that right will be respected. And nobody right. If you deny our right, it could lead to a lot of serious consequences. It is not a threat. Anybody to deny a right to can lead to serious consequences, because we have spoken in the last 5 years, and the records are not something you cannot find across online and offline. A ṣe mú díẹ̀díẹ̀ ni, tó bá mú wa nígbà yàtọ̀, nothing will stop it. But for now, if you think that you would ever be great as a person, borí bá kò wọ́yọ, ẹni tó ní physical challenge, ṣó mú ohun ẹlẹ́dẹ̀ẹ́ pé kó dà bẹ́ẹ̀ ni. But we are very selfish. Àdúpẹ́ láwọn tó ń bá wa sọ̀rọ̀ lórí social media, wọ́n náà nífẹ̀ẹ́ ara wa. Many lives continue to suffer for our own ignorance. Ẹlòmíì kó aṣọ rẹpẹtẹ sílé, neighbor ẹ̀ tó jẹ́ ọmọ Oòduà, tó jẹ́ ọmọ Yorùbá, kò ní aṣọ tó máa wọ̀. Wọ́n jọrọ àwọn bàbá tó bí àwa, tí wọ́n máa bi bàbá wa pé kí lẹ tún ṣe lénìí, torí kò sọmọ kan tó ń ṣe birthday, tó níyàwó tó pọ̀, ó dẹ̀ bí ọmọ dáadáa. Méjì ni wọ́n bí, ó ti tọ́jú ẹ̀. Méjì tó bí, ó ti tọ́jú ẹ̀. Mẹ́ta tó bí, ó ti tọ́jú ẹ̀. My father had a lot of children, and none of his children suffer throughout the time he spent in this world. Kọ́lọ́n tó mú lọ, kọ́lọ́n tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, kọ́lọ́n kó pàṣíṣẹ́ gbogbo wọn rẹ́. Inú wa tẹ́ dùn pé àwọn lọ nígbà tó dáa, tó ń ṣàwọn bàbá tẹ́yìn bí tó bí ẹ̀yìn nísìnyí tó sì sọ fún pé Nàìjíríà máa dáa. Some of them are in their 80s. Kí bàbá kan tó jẹ́ ọmọ 80 tí ó sì máa sọ fún àwọn ọmọ 40 pé Nàìjíríà máa dáa. Ẹ̀gún bàbá yẹn lábẹ́rẹ́ kó máa bá tiẹ̀ lọ. Torí àwọn bàbá yẹn ń ṣe bàbá dáadáa. Káwọn ìyá kan sì máa sọ fún pé Nàìjíríà sì máa dáa, ẹ̀gún wọn lábẹ́rẹ́ kó máa lọ. Ìtọ́ṣe ti tó. Èèyàn méjì ni mo wá complain fún èèyàn ọmọ Yorùbá, mo ní mẹ́nu kúrò lọ́rọ̀ wọn. Bẹ́yìn bá ń sọ àwọn méjì kan bára wọn jà, àwọn méjì tó ń bá wa jà ní Britain àti Fúlàní. A gbọ́dọ̀ wojú wọn dáadáa, and we must never be scared of them. Kò sí nǹkan tó lè ṣe fún wa, kò sí anything tó lè ṣe fún wa, if only we are determined. Wọ́n tó ń tán pera wọn, àwọn náà jagun wá ní, àwọn náà ìyà jẹ wọ́n ní, làwọn náà fi wá sísàlẹ̀. Pé kí ló ṣẹlẹ̀ níbi kan tó ní wọ́n ní kankan ṣẹlẹ̀ níbi kan tó ń pè ní Africa. Wọ́n lọ lórí omi. Do you know what distance they were traveling? Kò sí plane níjọ́ náà náà. Boat ni, ship ló ń lò, kò dẹ̀ ń ṣe àwọn luxury ship tó ń lò lénìí. We have the opportunity. But téèyàn kan bá gbé nǹkan wá sókè, ẹ fà wálẹ̀. Evil people. Instead of us to collaborate and push it together and stay in one force. Àwítán àwọn ọkàn náà ti gba country, àwọn ti wà nínú ìlú wọn, àwọn òmùgọ̀, àwọn dondors. Mo tẹ̀mọ́ báwọn kan ṣe dá abroad nínú wọn. Àwọn afọ́pomọ́kọ tó dá kọ́kọ́ mọ̀. We have millions of our people that are suffering. Àwa ń sọ movement ní àfisọ́ di ṣeré ọwọ́. Ọba méjì bára wọn jà, ṣé yẹn ló kàn wá? 60 million people are suffering. Ìyẹn kàn wá. Britain jókòó lé wa lórí for 100 years plus. Wọ́n ní tó bá pé 100 years. Experiment ní Nàìjíríà tó bá ti gbọ́. Wọ́n fi Nàìjíríà ṣe experiment ni. Wọ́n gbé GMO wá. Wọ́n ní kẹ́ máa jẹ oúnjẹ GMO. Wọ́n mú herbs tiwa,
wọ́n á ní ìṣẹ̀ṣe ò dáa, but nínú fẹ́ǹsìkì tán fún yín mu, nínú panadol, nínú paracetamol, inú ẹ̀ lọ ti yọ egbò tó ti ń tọ́ fi ṣe. But because we have become a slaves that happened many years back. Bẹ́ẹ̀ni, Olakunle, an illusion country, mirage. Tó bá mọ̀ tán pè ní mirage, lọ sí desert, wàá máa rí omi lọ́nkán, kọ́lọ́njẹ́ oríṣi omi yẹn, torí bó ṣe súnmọ́ ló máa sún sẹ́yìn. Ìtàn pè ní mirage nìyẹn. Ìtàn pè ní mirage nìyẹn. This is not the time to joke. We have joked for too long. This is the reality. The reality is that Fulani and Britain will not let you to be free. But we need to stop it. And it needs to be done as quickly as possible. Yes, there's nothing wrong in diplomacy. It's part of the world, it's part of the game, but we must not be stupid. Our demands must remain on the table always. And like I always say, I would not allow this movement to be compromised at any point. My life, I'm putting it on this movement. And that is why they're scared and they're worried. We will negotiate, but on the terms that Yoruba will exit without any clause. Àwọn òdú tó lù wọ́n wà ní Europe, táwọn tó wá tó ń ṣe ìjọba fún wọn, àbí tó ń ṣe ìjọba ara wọn níbẹ̀. Many countries that are not even up to the population of Alimosho. Àwa wá jókòó at 40 plus. Àṣìwá òyìnbó fòkan kó wá direct wa bá ṣe máa ṣà Greek. Àwọn Indian tó máa wá sọ fún wa bá ṣe fẹ́ ṣe plane. Àwọn Chinese tó máa wá sọ fún wa bá ṣe máa ṣe gúgúrú. And we are told that we have been at the topmost for a very long time. Mo kí Lord Felix, mo kí Bishop Adesina. Wọ́n fi ìyà jẹ àwa Fúlàní àti Britain. Àwọn ní gold, àwọn dẹ̀ lọ tọ́jú gbogbo gold reserve àgbáyé ó wà lọ́dọ̀ tí wọ́n lọ́hùn. Àwọn tó ní gold, wọ́n ń ta gold fún wa ní Dubai. Ìyá wa kan wọ́n ní plantation rubber tó fi ń ṣe táyà. Nígbà tá ń dárúkọ àwọn Odua investment, mo wá rẹ́rìn, wọ́n náà dá ẹgbẹ́ kan sílẹ̀, mo wá lọ sórí Twitter tá ń pè ní X. Wọ́n pè wọ́n ní South West Development Commission. Mo wá rẹ́rìn. all this fraudulent way to deceive us. Kilometer by Southwest Development, excuse me. Kilometer by Southwest Development Commission. Mo kí bàbá wa Stephen Idowu, mo kí gbogbo ẹni tẹ́ ń bẹ ní Glasgow. Ibẹ̀ ní MK Abiola ti kàwé, èmi débẹ̀. Rẹ́kọ̀dì Abiola kò kúrò níbi tó wà. But àwọn tó lò náà lọ pàdánù. If MKO was not killed, ó yẹ kó ṣì wà láyé lẹ́ni tó bá tẹ̀ ti dàgbà. A lọ máa béèrè pé bàbá, báwo lẹ ṣe ṣàkántìn nígbà tẹ́ wà ní Glasgow? Ẹ sọ fún àwa ọmọ yín, ẹ bá wa kọ sínú ìwé. Irú àwa journalists a lọ jókòó síwájú ẹ̀. We never had the chance to have a lot of interview with him. Nígbà tó tẹ̀ pàdé ní Gíwá tó jẹ́ gbòógì journalist. Evil country, ìlú yẹn ni wọ́n wá ń pray fún. Òjì láàárọ̀ náà pray fún Nàìjíríà. Ó pray fún Èkìtì. Pé kọ́lọ̀ má jẹ́ kí Fúlàní gbé Èkìtì mọ́ ẹ lọ́wọ́. Ó pray fún Ondo State.
pé kí Ondo state kó lè wà níbi tó wà kí Fúlàní má gbẹ̀mọ́ ẹ lọ́wọ́. O pray fún Kogi, o pray fún Kwara, Ọ̀yọ́, Ògùn, Lagos, Ọ̀ṣun state. O pray fún Nàìjíríà. Kí ni business ìwà àti Nàìjíríà? Kí ni ìwà àti Nàìjíríà jọ dà papọ̀ tó wá lọ ń pray fún Nàìjíríà? Owó ni ìwà àti Nàìjíríà jọ ṣe tó ń ṣàdúrà fún Nàìjíríà? Àwọn tó ti rí ọ̀rọ̀ Nàìjíríà even in the spiritual realm kò ṣe léni as far back as in the 80s èlò ló ń ta búrẹ́dì nísìn. Bàbá kan náà sọ fáwọn èèyàn ní 1980 pé nígbà tí búrẹ́dì bá di jọ́ báyìí kẹ́ mọ̀ pé wàhálà ti dé. Ẹlòmíì Ọlọ́run mọjọ́ tó ti jẹyin nínú ilé ẹ̀. Bẹ́ẹ̀ ni who Nigeria help? Ẹ ṣe ẹ bá máa comment. Ta ni Nàìjíríà ràn lọ́wọ́ nínú ìmọ̀ àti ẹ? Látijọ́ tó ti bí wọn náà Nàìjíríà help ẹ. Mo ń wo ọmọ tó pa ọkọ ẹ̀ 21 years old. Mo wò lọ́dọ̀ àròlé 1010. Domestic violence. Domestic violence. Ó náà kọ òun náà òun. Ta ló máa sọ fún? Until táwọn méjèèjì wá ń bára wọn jà. Ó wá di ọ̀bẹ gún ọ̀kan láàrin wọn. Ogun ọkọ kú dànù. Many things happening in the shithole country. Torí shithole ní Nàìjíríà. Trump gan sọ pé shithole ní. Ibi tó ń dàgbẹ́ sí. But ilẹ̀ tí àwọn baba ńlá wa jà fún Britain àti Fúlàní wọ́n gbẹ́sẹ̀ lé lórí. Wọ́n control resources ẹ̀. Ẹlòmíì ò tẹ̀ mọ́ta ní tó jẹ́ value fún wa. Àwa wí tán wọ́n náà dá ẹgbẹ́ kan sílẹ̀ again wọ́n gbọ́n ní South West Development Commission. Mo ní Don tó dá sílẹ̀ iṣẹ́ wo nìyẹn ṣe fún wa? Don Commission. Don Commission tó dá sílẹ̀ nínú Nàìjíríà bẹ́ẹ̀ náà. How has that been of help? Don Commission is dedicated technocrat institution for sustainable development of the Southwest region. Ẹ bá mi sọ pé kí ni àwọn nǹkan tó ṣe síjẹ̀bú-Òde tó jẹ́ àdúgbò tèmi. Nothing can work as long as we remain in Nigeria. Pẹ̀lú gbogbo àwọn institution tó ń dálẹ̀ yìí. Mo kí bàbá Waris Jinode ẹ káàbọ̀ sà. Reducing post-harvest losses in Southwest Nigeria. Policy, practice, promise. Tó bá ní àníyàn tó dáa, Fúlàní ò ní jẹ́ kó work. Ṣáwọn Don Commission yìí sọ̀rọ̀ lórí bí Fúlàní ṣe ń pa wá lórí ilẹ̀ wa. Tìbádẹ́ ni wọ́n ń pa wá kò ṣorí oko nìkan because I keep telling you Dangote ò lè máa ta ṣúgà nìkan kí Don Commission má lè sọ̀rọ̀ lé lórí pé why? Ṣé a lè plant ọ̀pọ̀lọpọ̀ sugar cane sí gbogbo ọ̀nà? Látẹ̀ sọ pé ká mú gbogbo ìbàràpá méjèèjì ẹ bá wa máa plant sugar cane nìkan ká tún mú bì kan ẹ bá wa máa plant cassava, soya beans, àlùbọ́sà, ata ká wá máa kó gbogbo ẹ̀ ká wá máa tà á ká máa export ẹ̀. Mo kí bàbá wa Adéọlá Adédòkun, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Àwa wí tán wọ́n náà tún dá Southwest Commission sílẹ̀. Great agenda, but ṣé Fúlàní máa jẹ́ kó work? Ṣé Britain máa jẹ́ kí gbogbo àwọn technocrats tó fẹ́ kó sínú àwọn bíbá? Ṣé Britain máa jẹ́ kó ṣiṣẹ́? Who is fooling who? Tẹ́ bá ń fool àwọn tó wà nílé ẹ̀ lè fool àwa mọ́. Ojú ti là. Àwa ti gbé pẹ̀lú àwọn òyìnbó la gbé pẹ̀lú, mo gbé pẹ̀lú àwọn any other person. Mo mọ ète tó ń bẹ láàrin àwọn òyìnbó lórí pé kílẹ̀ Oòduà kó má dìde, kílẹ̀ Yorùbá má dìde. Tá a tẹ mọ̀ tẹ́lẹ̀ nísìn ta ti mọ̀ gbogbo ta ti playback sẹ́yìn ní sáré realize pé abájọ deliberately they've held Yoruba land in bondage. Mo kí bàbá wa Yínká Ògúndélé. Ẹni tó bá wà confused about the movement torí pé ìtàn fi lọ ń gbọ́ ni. Torí tí gbogbo afẹ́ náà ni pé tá a bá tí rí Ìgbòho nínú pósítà tó bá ṣe sínú inú YouTube wọn ní lọ wo ìtàlómi sọ. So ilẹ̀ wà confused, àwa wà confused lórí iléeṣẹ́ wa níbí báyìí. Torí we remain an adamant. Torí àwọn amọ̀ntafẹ́
mo kí bàbá wa Ìdòwú Matthew, orílẹ̀-èdè burúkú ní Nàìjíríà, ilẹ̀ wa ilẹ̀ ọlọ́ràá ni. Mo délé Ifẹ̀, mo ń wo structure, inú mi ń bàjẹ́ pé ṣé bó ṣe láti rí lélẹ́yìí after many years. Adé Ìjẹ̀bú Òde, mo ń wo structure, inú mi ò dùn. Adé Ìbàdàn, Adé Èkìtì, Adé Oǹdó, ìbò lẹ́tí fi sọ fún mi táì tí gbà kọjá. Ṣèbẹ́ iná lọ́lé, ẹ̀yin tẹ̀dẹ̀ wọn alẹ́ iná mọ̀. Ṣé mo ń parọ́ ni? Mo kí ẹ ní gbogbo Turkey, màá kí ẹ láìpẹ́, màá kàn sí ẹ lára, mo sọ fún ẹ. Tí bá ti wọ London, màá ra ticket, àwọn abẹ́ ní Turkey ká ṣe jọ́ mélòó kan, ọ̀bẹ Elédùmarè bá ń dúró tiẹ̀. A wà pẹ̀lú ẹ, àwa bímọ káàkiri, a kọ́ àwọn ọmọ wa síta, àwọn ọmọ wọlé wọlé. Mo kí yín Ọlá Gallery. Arákùnrin yìí, òun ló yẹ kó máa wá train àwọn èèyàn wa fún football. Ibi tó ń ṣe, Turkey lòun ṣe ló ń gbé, ó gbọ́ èdè, ó ní pálí wọn lọ́wọ́. Pẹ̀lú ẹ̀ náà, ṣó lè dàbí kọbẹ̀ Elédùmarè bá ń dúró tì kó wà pẹ̀lú ẹ̀? Àwa fi àwọn òbí wa sílẹ̀, a sá lọ torí pé a fẹ́ lọ wá níta máa jẹ. Mò ń gbọ́ ọmọ Ìgbò kan, ó ròyìn bó ṣe rìn, ó ní lẹ́yìn ìgbà tóun dé bíá ìkànnà àwọn South America yẹn, ó lọ round pẹ̀lú mọ́tò títí tó fi dé Canada. Ó náà wò tún wọ plane mọ́. Ó dárúkọ gbogbo ìlú tó gbà, Peru, gbá gbogbo ẹ̀, kí ló ń lé gbogbo wa káàkiri tó bá ń ṣe Britain olórí burúkú tó kó gbogbo wa sínú àdánwò tá a wà yìí. Put us in this mess. Àwọn tó yẹ ká máa jẹ gàba lórí àwọn tó kù, gbogbo wọn ń jẹ gàba lé wa lórí. No road. Mo dé gbogbo Èkìtì, mo wo school tó pọ̀ rẹpẹtẹ, gbogbo ẹ̀ bá láti ta wà mọ̀ pé school yẹn toilet ò ní ṣe yàgbẹ́ sí. Torí ìgbà tó bá sọ fún ẹ pé géètì yìí òun ló máa san tó wà nínú school, ibi táwọn èèyàn lẹ́tí tó ti ń kàwé nìyẹn. Àwọn èèyàn kọ́ṣẹ́, wọ́n fi ṣe POS. Fúlàní destroy gbogbo Oòduà investment pátá. Àwa wá ń celebrate àwọn businesses tí ó jẹ́ kí wọ́n máa kódà kí ẹ káwa náà kájọ máa léra wa mú. A sì wà níbi tí a lè process cassava. Mo kí bàbá mi Idris Guyana, ẹ ṣé gan ni, ẹ̀yin náà wo fídíò yẹn. Àwọn ò ní sọ̀rọ̀ níbi àká fi rọ́kùn kí mo fẹ́ fi ránṣẹ́. Ètì bá rí màá sọ, mo ní tẹ bá ń wá bí any platform, ẹ lè rí platform náà lórí international news wọ́n lè bí tẹ̀, torí èmi náà dúró, mo káàkiri ni. Òun lọ ti confirm, ó lọ láti Guyana to Brazil, from Brazil to Bolivia, from Bolivia ó lọ sí Ecuador, from Ecuador to Colombia to Panama to Costa Rica to Nicaragua to Honduras to Guatemala to Mexico to US to Canada. To know what life to better than a lawful to know what no don't pay Nigeria. That is exactly bẹ́ẹ̀ni yẹn ṣe rìn lọ bá mi kọ́ yẹn. Ṣé mọ̀ pé mo sọ pé mo ṣáà mọ̀ pé lọ láti lẹ́yìn wọ́n nígbà tó lẹ́yìn tó wọ plane dé Guyana, bọ́ọ̀sì ló tún wọ̀ káàkiri tó fi dé Canada. Ẹ wo ilé ayé yẹn. Àìmọye àwọn ọmọ Yorùbá tó ti kú dànù. Ẹlòmíì rò pé fámílì òun ti wà l'Amẹ́ríkà, ó ti kú sọ́nà ọ̀nà Niger níbi tó ti ń wá káàkiri lọ. Ọmọ àlè àwọn ti kúrò ní Nàìjíríà, bomb bastard, ẹ má bínú. Àwọn confused people, àwọn onítìrí nìyẹn. Àwọn ti kúrò ní Nàìjíríà, wèrè. Nàìjíríà tèmi sì lọ ní tí mo lọ Èkìtì, mo wà ní Ìjẹ̀bú Òde, a tún lọ Àkúrẹ́. Ṣé ní Nàìjíríà kọ́ la ṣe wà? Gbogbo ọlọ́pàá tá ń pàdé lọ́nà aṣọ Nàìjíríà lọ́wọ́. Àwọn òsínwín. Mr. Koiki, they walk not bus o. Wọ́n rìn ni. Mo rò pé wọ́n wọ bọ́ọ̀sì ni.
In fact, I have videos they made and sent where people buy on the road. Àwọn ti gba country àwọn wèrè. Mo rí ọlọ́pàá tá à ń kọjá lọ, lóòótọ́ ọlọ́pàá dá wa dúró. Torí àwọn bá wa là ń lọ bá, àwọn ọlọ́pàá ṣe pé ká máa bọ̀. Ọlọ́pàá dẹ̀ dá wa dúró, wọ́n ṣe ọ̀wọ̀ tó tọ́ bí olóyè ṣe ń lọ tó ń tá à ń kọjá lọ. Èèyàn kan wá náà ti gba country àwọn wèrè. Tẹ́ bá kọjá ní Sẹ̀mẹ̀ lálẹ́ nísìn, ẹ̀rọ àwọn ọlọ́pàá Nàìjíríà immigration tó sùn lọ síbẹ̀ tó wọṣọ immigration àwọn wèrè. Mo kí sísítà mi Ọpẹ́yẹmí Yemlat Ọbẹ̀lẹ́dùmarè wà pẹ̀lú gbogbo wa. 1 hour 24 minutes ọjọ́ náà pé máa ń sáré ni tí wọ́n bá ti tẹnu bọ̀rọ̀. Mo ní Britain made us to be who we are today, but we have the right to change it. A lẹ́tọ̀ọ́ láti dá padà. But àwọn tí wọ́n jókòó sórí ìkókó Nàìjíríà, gbogbo àwọn olóṣèlú pátá láì yọ ẹni kankan wọn sílẹ̀ láti Bọ́lá Ahmed Tinubu títí désàlẹ̀. They are not interested in your lives to create your own identity. And many of us don't know the meaning of identity. Let's check on the Baba Idris. Àwọn follow àwọn tí mo sọ yẹn from Guyana. Tẹ́ bá mọ̀ tán sọ, sórí má tó wò yìí. Ẹ má bínú pé láti má lò yẹn. Ó wà London ó tẹ̀tí break. Bí a bá rí kan rà nínú Áfíríkà ní Nàìjíríà bíbá. Àwa àti lè process àgbàdo láti sọ di ògì ní 2025. Àwa ń wá machine kan tó máa send wá láti China tá bá wa process it. That is where we are today. Gbogbo sísá ayé pátá tá bá tẹ̀ ní ó wà lọ́nà dá African country tá máa bá ṣòwò. Àtẹ̀ní láti lọ sí Europe. But they don't want to sell you the technology. Àbí? Gbogbo àwọn laptop yìí, gbogbo tó ń ṣiṣẹ́ tó jẹ́ major brain kò ju chip kékeré kan lọ. But material tó fi ń ṣe ìsídà kò jẹ́ Congo. Ìyẹn ló ṣe dá ogun rẹpẹtẹ káàkiri. Wọ́n kó bọ̀ fún wọn, wọ́n kówó fún wọn. Ìwọ òun ṣàdúrà, wọ́n kó MG, gbogbo àwọn ìbọn ńláńlá tó lè pààyàn tó yẹ pé tó bá yìn kan. Bullet ẹ̀ pààyàn bí mẹ́ta. You think Britain doesn't know what is going on? So àwọn ní radar tó lè fi bá wa sọ pé ibi tí Fúlàní wà gangan leléyìí o, helicopter bá tó wà lọ sókè wọ́n rí pé yẹn fi ṣiṣẹ́. Èèyàn kan ní Koiki, I was shocked when the lady narrated her experience to Canada. Ṣe rí pé ó tún dìyàn méjì. Èèyàn kan lórí TikTok wọ́n mọ́ra wọn rí o, ọ̀tọ̀ lẹ́ni tó ń kọ́ ẹni tó tẹ̀ kọ́ lórí YouTube yìí, ó tẹ̀ bá mi narrate bó ṣe rìnrìn àjò yẹn. Mo gbọ́ báyìí mo sunkún sínú. Gbogbo àwa sọnù bí òkú. Èmi náà lọ fíàm láti 1998, 15 years ká tó wálé, àwálé náà ráhùn ní 2025. Ẹ lọ Ìbàdàn lálẹ́ nísìn, gbáàsì gbòòsì ní mọ́tò ti gbára wọn, kò sí gbogbo micra tó wà ń bẹ́ ó yẹ kó gbogbo ẹ̀kọ́ lọ dá sínú omi ni. Ká crush gbogbo ẹ̀ ká wá gbé mọ́tò tó da fáwọn èèyàn wa. Ṣé taxi lẹ fẹ́ ṣe? Ṣé tẹ́tẹ́ ìbá lọ ẹ̀ tí dé Dubai rí? Ẹ má bínú. Mo tẹ́ sọ. Méjì àjókòó síwájú. No, méjì tó jókòó síwájú yẹn báwo ló ṣe fẹ́ lo seat belt? Àṣẹ. Wọ́n ti báyé ara wọn jẹ́ kí má náà yé tiwa. Má sọ̀rọ̀ èdè síra wa. Bọ̀ kò lè yé ẹ̀. Ó jókòó sínú micra. Ó jókòó sínú dánfó. Ìjọ oní tí mo lọ Èkó. Ìṣàrí fídíò. Gbogbo ẹ̀ ráhùn. Nothing works. Speedometer ò ṣiṣẹ́ nínú mọ́tò. Wọ́n fi life wa, wọ́n fi ń ta kàlùkàlù. Àbáwí tán wá ní Lagos ó gbé mọ́tò fáwọn kankan máa lò.
irọ́ ni gbogbo ẹ̀, confusion everywhere for the politician. That shall must be. Ó ní ẹ̀kọ́ bẹ́rì gbogbo wọn ni. Mo kí àwa Kíkẹ́ Fásánmi. The pain can end, but lẹ́yìn náà láti máa lọ ó yá nísìn election bọ̀ káwa náà ṣáà jẹ́ ń bẹ̀. A gbàgbé pé many of our people will suffer because of our own stupidity. Fáwọn àtàtẹ̀ ní knowledge. A jókòó sábùjá nísìn, Ṣèyí Tinubu ń plan báyìí nísìn fún dádì ẹ̀. Mo ṣáà rò pé ẹ̀ ń train àwọn èèyàn tó máa bá yín kọjà sí Fúlàní. But ẹ kàn máa fi tí kó bá wa ni. Torí 2027, nobody knows. I don't have any idea what can happen if we remain in one Nigeria. Anything can happen. It could be free, it could be fair. But some of us can easily board a plane and travel out back. Torí pé ìkan ní ẹ̀fẹ̀ Nàìjíríà, ẹ̀fẹ̀ Yorùbá kó dá dúró. But ṣé gbogbo 60 million la máa kó lọ sí UK? Ẹ jẹ́ bá mi ṣe nǹkan gbígbóná ká máa ra fi tẹ̀ lọ́lẹ̀ díẹ̀díẹ̀. Mo dẹ̀ fi pẹ́ púpọ̀, but mo promise you pé mo máa padà wá ni. That's why I'm back. Let me just pick one of the many articles or documents. Èyí tí mo fi kà. We'll go back again to President Bola Tinubu. I know they are listening in Abuja because my sources are telling me they are listening. Wọ́n lè máa gbọ́ gbogbo program mi, but wọ́n ní wọ́n gbọ́ tí Koiki ṣáà ń pariwo, kí ló ń pariwo fún? Fi wọ́n sílẹ̀, tó bá yá wá dákẹ́. A dẹ̀ dúpẹ́ fún àwọn kábíyèsí wa tán ní àwọn máa deliver àwọn message wa sókè lọ́hùn. Let's read this quickly and then we'll bring the program to an end in 30 minutes. I get 2 hours. I will continue again tomorrow, God willing. The pain I saw in the eyes of millions of those that we passed through. They've seen him as a savior. Muki Yawala Jerichoka. Worry will be savior ni. When we were coming from Ile-Ife, olóyè láti ní kó dá mọ́tò yẹn dúró, ìyá yẹn àgbàlagbà ni. Ó ti kúrò ní dìgbà ẹ̀. Aláti slow mọ́tò yẹn down pátápátá. Olóyè wá ṣe bọ́lẹ̀ láti lọ bá ìyá yẹn. Kò ń ṣe gbogbo ẹ̀ náà la máa capture lórí video, capture lórí camera fún yín. I didn't come down the vehicle because ẹ mọ̀ olóyè ṣe máa ń bọ́lẹ̀ yẹn èròǹgbà mi. Èmi ò dẹ̀ ní strength yẹn púpọ̀, ẹ̀ pé pọ̀tà lé mi. Ọmọ bọ́lóyè ṣe ń ṣe. His energy is a complete different thing. Energy tèmi bí tó wà lélẹ̀. Bó bá wù mí bá tún di 1 o'clock tó bá gbá lórí mi máa tún jáde, ìwọ ló lọ sùn, èmi ò sùn. Ibi tí energy tèmi wà lélẹ̀. Bọ́lọ̀ ṣe fún l'energy yẹn, I don't know. Ọlọ́run ló fún. But àmọ́ bọ́ọ̀dì mo kàn dúró lórí káà mo wá wò wọ́n. Mo gbogbo àwọn ìyá arúgbó yẹn, àánú mi dẹ̀ ń ṣe gbogbo wọn. Iṣẹ́ kúrò àwọn ìyá báyìí ṣì wà lójú títì máa tajà. Tó bá tẹ̀ wá fi tajà, ṣojú títì lẹ́kọ́ máa tajà sí. Òní Dangote truck ló ń pààyàn káàkiri. Wọ́n ní ọmọ yẹn tó yẹ kó gbé lọ sí abroad, wọ́n ní. I just pity a lot of diaspora that continue to tell us Bola Tinubu will do something. Mo pẹ́ mọ ẹmọ yàtọ̀ àwọn family wa, because it is not only you. It's ibi tó ń pè ní ilẹ̀ Oòduà, ilẹ̀ Káàárọ̀ Oòjíire gbogbo kan. Regardless of whatever you are hearing in the last couple of days, àti ìtàn oríṣiríṣi, ìtàn òfò, ìtàn yányányámá, ìtàn tó kọ, gbogbo ìtàn tí Britain ti change gbogbo ẹ̀ mọ́ yín lọ́wọ́. Àwa ló pè tán, àwa là ń pàtàn, ìtàn wo ló ń pa?
ṣẹ́tidé àwọn tó ń pàtàn ẹbẹ̀rẹ̀ lọ́wọ́ pé ṣọ́tidé museum tó wà ní Liverpool. Analysis kí n máa lọ jàre. Do you know how many documents that Britain has burned and destroyed? Ṣé Benin Kingdom ní àbí? Ẹ lọ wo fídíò táwọn kan ṣe ní àìpẹ́ yìí. What destroyed that kingdom yẹn? Débi pé wọ́n ní the only time tẹ́ lè rí kingdom yẹn bó ṣe lọ ní round bó ṣe fẹ́ǹsẹ̀ ẹ máa láti wà ní satellite lókè pátápátá. Britain lẹ́yìn fi ń ṣeré lẹ́ ń sọ̀rọ̀ ìtàn. Mo kàn wo gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ìtàn. Mo kàn wọ́ndà pé olúkálukú kàn kọ oríṣiríṣi átíkù bá ẹlòmíà jókòó àtàn kámẹ́rà wọn sọ̀tàn ẹ̀ sọ̀tàn fún Britain. Britain tó ti destroy gbogbo ìtàn pátápátá. Gbogbo ìtàn tá à ń gbọ́ lé ní pátá látòkè délẹ̀. Mo ní Britain àti Fúlàní ní méjèèjì tá à ń bájà. Ó ń ṣara wà là ń bájà. Ẹ ń sọ̀rọ̀ bàbá mi Aláàfin àti bàbá mi Ilé-Ifẹ̀ àwọn yẹn lẹ́nu. No! Britain àti Fúlàní back to back ọkọ àti ìyàwó láwọn méjèèjì. Britain lọ́kọ Fúlàní níyàwó. I don't think some of you understand. Aláàfin o Ọọ̀ni of Ifẹ̀ o. Àwọn yẹn kọ́ ni méjì problem wà. Britain and Fulani àwọn gangan ní igi tí ó wà nínú iná tó ń kó lójoojúmọ́ láti 1914 before 1914. Ṣé Britain ò mọ̀ nígbà tí Fulani gba ilẹ̀ lọ́wọ́ wọn ní 1806 ni wọ́n mọ̀. Àbẹ́ mọ̀ pé Britain ti wà láàrin wa as far back as 1806. Èyí wọ́n sọ̀rọ̀ tán ẹ̀ ń sọ̀tàn rádaràdá. Ìjọ ọ̀rọ̀ bí gbogbo èyí tẹ̀ ń sọ̀tàn yẹn. Èyí lẹ́sẹ̀ máa wá sọ̀tàn fún àwa nísìn pẹ̀lú bàbá 90 years old tó gbé l'Amẹ́ríkà tó káàkiri. Gbogbo àwọn tó sọ èmi gan tí mo dé just museum kan tí mo kàn dé in tí mo rí àrísọ gbogbo ẹ̀ ní tá bá sọ gbogbo ẹ̀kọ́ máa bàjẹ́ ní. Mo sọ fún yàn kan lórí audio láàárọ̀ yìí tí bá sọ gbogbo tójú mi rí nínú Liverpool museum tí mo lọ yẹn máa bá nǹkan jẹ́ rẹpẹtẹ ní gbogbo movement ibò mi máa gbóná. Journalist ò gbọ́dọ̀ sọ gbogbo ọ̀rọ̀ kan ní ẹ̀yàn sọ̀tàn rádaràdán àwọn olè ń sọ̀tàn fún ìtàn òfowó lẹ́ ń sọ. Èmi gbé ní UK for 27 years ẹ̀yàn sọ̀tàn rádaràdán àwọn olè ń bá sọ̀tàn. Mo ní Britain gangan ní wàhálà gbogbo tó ṣẹlẹ̀ nílẹ̀ Oòduà lẹ́nìí ilẹ̀ káàrọ̀ òjìrè. Àwọn wèrè tó dá gbogbo ẹ̀rù èèyàn kan wá jókòó ṣe ń tan kámẹ́rà ń tan san àwọn olè ń sọ̀tàn fún. Britain that knew how Fulani destroyed the empire tó wà ní north tó pè láwọn Hausa. Ṣèbí gbogbo wọn lọ́jọ́ ṣe negotiation ẹgbà lọ́wọ́ wọn àwa máa ṣe bí gbàtà rí yín. Britain tó ń ṣèpàdé lásán pẹ̀lú gbogbo èèyàn ní Lancaster House. Èmi ò gbé ní Lancaster House ní wọ́n jẹ́ kí wọ́n lé ní ìta ni mo dúró sí. Rí fídíò mi nígbà tí mo lọ sí Lancaster House. Ọdún méjì lọ fi negotiate báwo la ṣe máa gba independent. Tó bá ṣèpàdé pẹ̀lú àwọn gbogbo wa tán wá lọ ṣèpàdé pẹ̀lú Fúlàní lóru. I don't think some of you know who is Britain. 200 years ní Britain fi ní empire tó fi ń control gbogbo kò ń ṣe ìlú kan lẹ́rù pé Africa nìkan ló ń control ni. Ẹ lọ́wọ́ tó ṣe fún àwọn India lè ní nísìn sọ fún wọn pé ẹ mọ̀ pé ìyàwó mi ẹ kò mọ̀ pé mò ń fẹ́ òun pàlíkì tó bá ń sọ̀rọ̀ báyìí àyà BBC máa ń já ni bẹ́ẹ̀ mi bá ń sọ̀rọ̀ bó ṣe láti máa rí nìyẹn torí mo kọ̀ rọra tempo ni torí màmá tó bí mi ni àtàwọn ìyàwó mi. Tàbá mọ̀ pé irú movement báyìí máa tètè wáyé ni bí àtẹ̀ní bí àṣà lóye náà ní fẹ́yàwó ní bímọ ká da gbogbo ẹ̀rù kẹ́ pè wá ní terrorist tó bá rìn kẹ́ pè wá ká wọnú gbó ká bá nǹkan jẹ́ ìtẹ́mi fẹ́ nìyẹn ká bàjẹ́ ni wọ́n pé Mandela ní terrorist ni bá ti níyàwó àti lọ ẹ̀ sọ fún wa pé èyí tá ti fẹ́ síta ti tó ẹ̀rí kábíyèsí mi gan sef àti Ọ̀ọ̀ni àti Aláàfin wọn náà ọ̀dá mi mọ̀ so ẹ̀ ń sọ̀rọ̀ kínní
bí pàlì kí bá ń sọ̀rọ̀ báyìí kò sí tó kàn gbá sí fún anybody nínú wọn, gbá sí fún America, gbá sí fún Britain, kò tẹ̀ like Britain rárá. Ìwọ́n fẹ́ràn Britain, kí ni kàn pẹ̀lú Britain? Àwọn lọ́ba ayé jẹ́, ọba ayé àwọn Indian jẹ́ tó ń ṣe kékeré, but wọ́n ṣe báyé wọn jẹ́, wọ́n hold on to their culture. Mistake táwa ṣe nìyẹn. Àwọn di culture wọn mú. Ọmọ Yorùbá máa wọ súùtù káàkiri nínú senate nígbà tó yẹ pé àkínṣe yọkan. Bẹ́ẹ̀ni, Indian journalists always talk with pain. Journalists ò gbọ́dọ̀ máa ṣe mẹ̀kẹ̀mẹ̀kẹ̀ bẹ́ẹ̀ pé kí ni mo jẹ́ jẹ́ máa ṣe. No. Ní gbọ́ ni ẹ̀yẹn lọ gbọ́ bèbí yẹn tó bá ń sọ̀rọ̀. With pain ló fi ń sọ̀rọ̀ lójoojúmọ́. Though English ló ń sọ, but with pain, with confidence. And every time she talks with confidence. Kí ni kan pẹ̀lú Britain tó bá yé wọn jẹ́. Gbogbo góòlù tó ń dé sórí tó ń náà wọn gbé crown sórí. Ṣáwọn lọ́ni. The same Britain tí wọ́n fẹ́ crown odindi ọba wọn, wọ́n gbé òkúta sábẹ́. Kí ló fòkúta ṣe? Ẹbọ kọ́ ni ẹ. Ìyá ẹ̀ kú, wọ́n gbé ègúnfe, wọ́n wọ ṣéènì lé lọ́rùn, wọ́n ṣe bí, wọ́n design ẹ̀. Ogun ni, wọ́n pàṣẹ ogun ni. Tèmi bá wá sọ nísìnyí pé mo ti contact babaláwo mi nísìnyí, yẹn ká ní kí ló ń wá babaláwo òmùgọ̀. Wọ́n mú gbogbo ẹ̀, wọ́n turn it upside down. Mo kí ẹ̀ jáyàjáyà. Èyí sọ wọ́n pé mi ò bẹ̀rù wọn. Èyí tí mo gbé níbẹ̀ ó ti tó. Tó bá ní ká wọlé, fine. Tó bá ní ká má wọlé, ká jókòó sílẹ̀ wá mí báyìí. Bẹ́ẹ̀ni, èèyàn gbókúta. Wọ́n kọ́kọ́ lọ rúbọ òkúta yẹn Scotland ló wà. Kò ń ṣe tó ń pa gbìrìgbé, wàá ṣe tuntun lé lórí ni. Àbí òrí ni. Ẹ lọ sórí Google náà kẹ́ type ẹ̀ pé òkúta tó jókòó sí yẹn kí ni meaning ẹ̀. But léde nísìn, àwa ti gbẹ̀sìn, àbí? Mo kí ẹ just reason. Àtẹ̀lé bínú mọ́. So, and staff mi gan ti ń sọ fún mi pé ọ̀gá, ṣé ẹ paná kíní ká filẹ̀ lálẹ́ kí spirit mi máa tún wọlé lálẹ́, ilẹ̀ dẹ̀ ti ṣú, èmi dẹ̀ máa ń monitor bílẹ̀ bá ṣú bí ẹni tó ń gbé London ni, mo lè máa fi tèmi disturb ara àta torí inú studio kan la wà. So ariwo gbọ́dọ̀ máa jáde tó bá yẹ pé inú confinement kan lọ́kàn jù mí sí jẹ́ pé mi nìkan ni màá máa gbáriwo gbáò. If you know the meaning of Britain, you will run away from them. Àwọn Fúlàní ń gbé. Okay, nígbà tí Buhari kú yẹn, ṣẹ́wọ́ ẹwà àwọn ó rà pẹ́ lómi ẹ lọ wo pálọ̀ ẹlòmíì ní London. Kò ju kékeré báyìí lọ, ṣúkúrú báyìí ni o. But ẹ wo ìgbà tí Buhari kú, ẹ wo bí tí wọ́n ti ń gbàlejò àwọn tó wá yẹn. Ayékáyé làwọn ń jẹ nílùú òyìnbó. Because wọ́n jọ ṣe pàdé ni Fúlàní. Mo ní ìyàwó ni Fúlàní, Britain lọ́kọ. Wọ́n wá kórè mi àti ẹ, wọ́n kó papọ̀. Àwa ń bára wa jà lórí social media. Mo kàn rẹ́rìn ní gbogbo ọ̀sẹ̀ kan sẹ́yìn báyìí, mo kàn wo gbogbo ẹ̀ báyìí pé máa ṣe o. Wọ́n ní there was a time when the tailor always London trained tailor. Get it, dáadáa ma. Wọ́n ní there was a time when táwọn tailor wa wọ́n máa ń train àwọn tailor tó wà ní London. Tí bá sọ fún yín pé America mo ti ra ilé ìsìn believe it, but ẹni tó rán ilé nísìn ilẹ̀ Oòduà mi báyìí ló wà, kò kúrò nínú ibi tó wà. Fashion designer of the best, but wọ́n ní sọ fún wa ó dìgbà tá a bá wọ Versace, tá a bá wọ this, tá a bá wọ that, ẹ̀wọ̀n tí yàn gbẹ́ síyàn lára láì kúrò nílé. Báàgì ní désàlẹ̀ lórí burúkú tó àwa máa sọ̀rọ̀ bíbá yàn kan, máa ní pé kí ni ẹ take time o. Ìwọ tó bá ti travel, tó bá fi challenge mi anytime ẹ pè. Bó ṣe oríwọ tó travel yẹn má bá mi sọ jágbàjàgbà, because èmi ti travel nísìn. Mo ti ẹ ṣe gan gbogbo ẹ̀ ló ń rùn dáadáa yìí. Wàá dé airport, wọ́n ní it is called Destiny Stone. Ẹ ṣe gan ni Odùduwà has arrived. Britain.
n tó kọ̀ tẹ̀ ń dùn mí níbẹ̀ di pé mo ò tètè mọ kinní òun ní bá fi gbàwé mi tó bá yẹ pé a tètè bẹ̀rẹ̀ kinní nígbà tí mo bẹ̀rẹ̀ pé mo ń ṣe ìwé pé mo fi gbàwé ní London ní UK orí ilé lè máa dúró ẹni ẹ máa kẹjá ìwọ tá a bá ṣàti wọlé pè mí o gbọ́ tó bá wà ní UK ò níwèé pè mí màá sọ tó máa sọ fún ẹ kò ní dá fún wọn tí bíbá yóò báyìí tí nísinmi ó padà wálé ibi tó máa jókòó sí nìyẹn so ẹ̀yin yẹn wa mo kí màmá mi bàbá tí rí màmá mi ní sí àgbọ́dọ̀ màmá mi ní Britain believes so much in ìṣẹ̀ṣe Prince Charles ó ní cancer ó ní kó máa fóun ní tablet ẹ báwọn ṣáà máa wá àwọn tó níṣẹ̀ṣe tó dá lọ́wọ́ ó ń lo gbogbo ẹ̀ bọ̀tà wa torí à ń kírun màá náà ní òní bọ́ nǹkan kan torí à ń lọ sí ṣọ́ọ̀ṣì tó bá ní lọ àmú sítórì àǹtí tí a bá sọ̀rọ̀ tó bá jẹ́ pé ó ti kú náà bọ́ ṣe máa wọ́n lè ní rọ́dún pa ibi tó ń ṣẹlẹ̀ ń bẹ̀yẹn kò ṣẹlẹ̀ o ṣé ìdílọ́ṣẹ̀ ń kí orí èèyàn kò tẹ́ ń ṣe lóògùn state yẹn state mi ni mo lè sọ tó bá ń sọ̀rọ̀ ritual nílẹ̀ Yorùbá lẹ́nìí ẹ̀ mú Ògùn state mú nǹkan tó fi ṣe wọ́n níbẹ̀ yẹn àfikọ́ bẹ Elédùmarè kó ṣàánú wa mo kí pastor mọ́ tó bá ń sọ̀rọ̀ wọ́n ní Prince Charles decided to use herbal medicine instead of chemotherapy ṣe gbọ́ herbal kí ló ń pè lábà igi àti egbò gbogbo ẹ̀. So I don't know what more Eshegon Tokyo 778 that we can encourage ourselves. But àwọn kò tẹ̀ ṣe àwọn ọba mọ́nísìn because àwọn ọba wa ti accept pé Koiki tẹ̀ ń sọ yẹn ó yé wa kódà in top plan fún yín ò dáa ìfẹ́ gbọ́ tí kábíyèsí sọ ọ̀ní òrìṣà ó ní top plan fún gbogbo yín ò dáa but àwa náà ń ṣètùtù pé ọwọ́ ayé ò ní ru yín mo sọ fún yín pé ikú bàbá yèyé tàná kò ń ṣe tèmi o ó ní wọ́n ní rí yín mú but ìwọ náà ẹ má ṣe wùgọ̀ pé torí pé wọ́n ní wọ́n ní rí yín mú wọ́n ní mọ̀jàmọ̀sá la fi máa kíkanjú akíkanjú tó bá mọ̀ ọjà tó mọ̀ sá abógun yẹn lọ ìwọ kọ́ ló máa ròyìn ogun ẹlòmíì ló máa wá ròyìn ẹ̀ mo kí ẹ̀gbọ́n mi safety dominekú náà wà náà super chat ẹ̀dẹ̀kú gbogbo gbà ikú bàbá yèyí sọ I'm privileged inú mi dùn pé mo láǹfààní àti rí Aláàfin tàná mo tún torí tèmi privilege ni mo ì tí rí King Charles báyìí pé kájọ gbọ́wọ́ kájọ ò lè gbọ́wọ́ definitely but pé kájọ wà ní but DJ Copy òun ti láǹfààní ẹ̀ tó lójọ́ ọmọ olówó èmi náà ọmọ olówó ni mí bìkan mo ti rí Aláàfin mo dẹ̀ ti rí Ọọ̀ni ọmọ olówó ni mí intanṣọ nìyẹn intanṣọ gbogbo nìyẹn maybe some of you don't understand àwọn bá wá láti máa rí wa káwa náà máa rí wọn kí ni wọ́n máa dùn torí ó lè pa gidi ló fẹ́ rí King Charles nísìnyí láyé Tinubu ò tí rí King okay irọ́ ó ti rí bọ̀wọ́ ò tí fún ní state visit ní tí mo fẹ́ sọ nìyẹn wọ́n ò tí fún President Bola Tinubu tó bá yẹ pé Yorùbá country láwa ni wọ́n bí wọn dá láyé kọ́ máa tí fún wa ní state visit nígbà tí King Charles kọ́kọ́ dórí oyè gbà tó gba oyè yẹn orí adé tí mo mean the first country tó kọ́kọ́ rí president wọn South Africa ni mo ti fi ṣe program yìí ṣé South Africa lẹ́mìí tó Nàìjíríà ni tàbá ní ká gbé sórí ìṣòwò tó ń ṣe pé corruption lè àwọn náà ní corruption mélòó ni wọ́n ní South Africa kí ló ní South Africa but tàbá wò lọ wò bọ̀ àárí pé ó ní undertone nínú ẹ mọ̀ pé apartheid tó ṣẹlẹ̀ náà kò ṣọwọ́ Britain àbẹ́mọ̀ àwọn náà ti Mandela mọ́lẹ̀ Britain ni wọ́n fún South Africa mọ́kẹ́ Aziz Badesere ẹ̀gbọ́n mi dáadáa fún super chat kẹ́ẹ̀dẹ̀ kú náwó gbogbo gbà wọ́n fún South Africa president ní state visit bí ṣe ń bá wa sọ̀rọ̀ báyìí Prime Minister UK kò tí invite President Bola Tinubu why by this time ṣé first tenure ni wọ́n gbé Buhari wá ní Buhari dé
or the Prime Minister. I can't remember now, but I'm sure it's definitely the first time, not the second time. Their second tenure, lọ fẹ́ gbé Tinubu pé kó wá sí down. Ó sì lè lọ before the end of his tenure, but bí ṣe bá yín sọ̀rọ̀ lẹ́nìí, Tinubu ò tí dé America ní White House. Ìyẹn President Bola Tinubu. President Bola Tinubu ò tí dé number 10 Downing Street. What if ní state visit ní France? Ẹ ṣe gan ni wọ́n ti confirm ẹ̀ lórí YouTube pé first time, ìyẹn first tenure Buhari nígbà tó di president ni wọ́n fún ní kó wá kí prime minister kọjọ jókòó kọjọ sọ̀rọ̀. Just reason tún ní Koiki àìbó yẹn kó mọ yẹn. Did you not see the body language of Tinubu and King Charles? Nígbà tí Tinubu rí King Charles, it's like wọ́n lobby. Ẹ̀mọ̀ tó ń pè ní lobby. Yeah, King Charles, Tinubu wà around now. Jẹ́ kó rí ẹ̀ kọ́tẹ̀ take a picture. Káwọn ará Nàìjíríà kára wọn tutù díẹ̀. One day that was with David Cameron, ṣe. Kò gbogbo ẹ̀ náà kọ́ la máa mọ̀, but it's something I can go back and research. So in that kan sọ fáwọn èèyàn wa on a nutshell, because mo fẹ́ pẹ́, you know, and then build the energy wa. I like to build energy. So it's not our key program kò gùn, but get the message and the fact that ẹ má dájà lẹ̀ láàrin àwọn ọba wa. Wá parí ìjà tó bá wà láàrin wọn, I don't think they are fighting anyway. But the fight tí ó wà láàrin wa òun ni pé Britain àti Fulani wọ́n bá wa jà. Igbo náà ní òun ò bá wa jà o. But Britain àti Fulani, they are the one driving the market. Aláwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n wà highly intelligent, tó ń gbọ́ program wa ní gbogbo ìgbà. Bàbá kan wà ní Belgium ni, bó bá di bí 12 làwọn ṣe máa bẹ̀rẹ̀ sí gbọ́ program. Wọ́n á farabalẹ̀ gbọ́, wá take note. This man tẹ́ ń rí yẹn, and many people like that. Bàbá Waris, àwọn ti sọ tipẹ́tipẹ́ láti tó ń sọ̀rọ̀ èdè lọ́tí ń sọ bàbá yẹn, mo mọ kí ni you know, academic kí ni wọn, but he has always said that the more tabashi dúró lórí náírà tàdé ṣe movement irọ́ là ń pa, which is true, because diaspora is sending about $40 billion. Tó bá tẹ̀ jẹ́ pé ìwọ̀nba àwa tájọ́ ń ṣe movement nìkan la bá withdraw owó tiwa kúrò nínú náírà, á ní nǹkan tó máa ṣe nínú economy, because àwa náà fi yáwó, gbogbo tí Tinubu tún lọ yáwó nísìn àwa ni. Then àwọn kan lè máa sọ pé, because I have about 9 minutes, but Koiki tá bá pín gbogbo gbèsè Nàìjíríà tá jẹ, àwọn nǹkan tó so wá papọ̀ nínú Nàìjíríà, báwo la ṣe máa yanjú ẹ̀? Ìyẹn ló easy jù. Reason mo ṣe mọ̀ pé easy ni pé nígbà tí Britain kúrò nínú European Union, àwọn èèyàn lè testify sí, wọ́n set up committee. Kí ni nǹkan tó so wá papọ̀? Gbèsè wo la jẹ? Because Britain náà jẹ gbèsè. Kí làwọn nǹkan tó tajọjọ ní? Baba Idris ni, I did a research about the Fulani guy that wants to be competing with Dangote. I shake my head. Bí a lọ láì bá mi sọ̀rọ̀ yìí lórí. Another ẹ̀gbọ́n yẹn rí. A ti ṣe yẹn lánàá. Ká ṣe tọ́nà. Ẹ má bẹ̀rẹ̀ mi ti lose the plot nǹkan tí mo fẹ́ sọ nísìn. Ẹ má bẹ̀rẹ̀ èyí tí máa jẹ náà lọ ṣe. Ẹ má bẹ̀rẹ̀. All right. Ṣẹ̀rí game tí Britain gbá pẹ̀lú wa bẹ́ àbútẹ̀ mú kan tó hot díẹ̀ ní bíbá kò ń ṣọtí o, nígbà tí mo ti ní hot yẹn tíì ní bọ̀ kò ní milk. Àwọn India ló máa ń mu tí tó ní milk,
ẹ ṣe tẹ́ ìfẹ́ fún wa ní gift. Now, Dangote is a chance of who was giving Nigeria money to be doing good business and become one now. Because that's why Dangote mo. There's another guy tó tún yàtọ̀ sí Dangote. A ti sọ̀rọ̀ bàbá yẹn lánàá. Ẹ̀gbọ́n wa kan náà ní London ló send sí mi pé Koiki. Àwọn orí Koiki ti sọ̀rọ̀ lórí bàbá yìí. Eléyìí tún máa ń le ju Dangote lọ. He's a young chap. You know, they call him the striking gold. Just to bring the broadcast to an end, in summary, what Britain did was to put confusion in our life. Mokiba Bawadeyemi. Inti Britain was to put confusion in our life. And what do I mean by that? If you know Motele, nígbà tá wà ní secondary school, they told us a lot of lies. Ìkan tí máa ń rántí nú ẹ̀ ó ní pé wọ́n ní Mongo Park ló found the River Niger. How many people got that same story? Just I'm not making this up. Mo fẹ́ yẹ káwọn èèyàn bá mi testify sí kan tó máa lọ. Àbí ká extended díẹ̀. Èèyàn mélòó ló ka ìtàn Mongo Park? Ìyá mi Ọlájíre Kókà. Èmi mọ̀ gbà táwọn ọmọ mi lọ sí school, but kí n tó bá wà wọ́n kà ní school. I finished in Abẹ́òkúta Grammar School in 1995. Ibẹ̀ mo ti kọ́kọ́ gbọ́ pé wọ́n ní Mongo, kò ṣe primary school mo ti gbọ́. Ìgbà tá a wà ní secondary school ni. Pé Mongo Park. Òun ló found the River Niger. What a reverse anything. And this is why we are saying that Nigeria can be reversed back as well. But what they say, because agenda wọn ti tàn lórí Nigeria. Àwa la kàn ṣe sọ pé a fẹ́ lọ. Agenda Britain kò ti tàn lórí Nigeria. Britain told us lies. Àwọn wo ló wá lò? Wọ́n lo Fúlàní láti destroy education yẹn. Kò ń ṣe Ọbásanjọ́ tá máa ń sọ pé ló yọ history. No, wọ́n ti tarnish history yẹn ti pẹ́. A kàn ń sọ pé Ọbásanjọ́ ni. After ti gbogbo ọ̀rọ̀, even before the Western region, àwọn bàbá wo lọ́wọ́ ni wọ́n ti tọwọ́ bọ gbogbo kìíní yẹn. Could they see this kind of, engagement? It is. Ìgbà tẹ́mi dé London mo ṣe realize pé gbogbo time táwọn òyìnbó máa ń wá yẹn ẹ mọ̀ pé àkí ń gbọ́ nǹkan tó bá sọ wọ́n kàn máa gbé máìkì sí wọ́n máa ṣe voice over lé lórí because of yẹ kẹ́ mọ̀ tó ń sọ gangan wọ́n ti blocking táwọn sọ yẹn. So for many years, for many decades, ìyàwó Ọlájídé sọ pé 1975-76 làwọn ti ka kíní yẹn pé Mongo Park ló found the River Niger. How can somebody that came from Scotland, river tó ti ń bẹ tó ń sọ̀rọ̀ àná tó ń sọ̀rọ̀ èmi? But we have been told many lies, and that is why we still have people that believe that lies. So gbogbo ìtàn oríṣiríṣi tẹ́ ń gbọ́ in the last 1 week, lè mú fact kankan nínú àwọn ìtàn yẹn because lies ti wà nínú ẹ̀, irọ́ oríṣiríṣi wọ́n ti kú kẹ̀ sínú ẹ̀. But Britain mọ̀ péjọ kan máa dé báyìí. Ìyẹn mo ṣe sọ pé wọ́n dá confusion sílẹ̀. Wọ́n mọ̀ péjọ kan wà. Definitely now wọ́n náà máa fọ̀ sí ẹ̀ pé kò lè lọ báyìí forever. Gbogbo ìjà Biafra Britain ló mọ̀ nípa ẹ̀. Kò ń ṣe Biafra nìkan àtogun World War I gbogbo tó ń lọ Britain yìí pẹ̀lú àwọn other European countries. What can we do now? What is the solution, Koiki? The solution is for us. Wọ́n ní Christopher Columbus discover America. Irọ́ gbáù àwọn wèrè discover something that has been there in century. Ẹ ṣe gan ni just reason. Because mo fẹ́ kí gbogbo á tètè lọ sùn. Àwọn tó ń lọ bí iṣẹ́ wà lọ́la. Báwa náà tẹ̀ lọ bí iṣẹ́, and it's almost 11 o'clock. I want us to remember something, that whatever is happening right now in the southwest, pẹ̀lú gbogbo tó lọ láti bí ọ̀sẹ̀ kan, ká máa rántí pé 60 million people are living
in a serious danger. Baba Moses Mongo Park discovered River Niger while exploring the area in his boat capsized at Kanji area, returning back to England with many thousands of human slaves he got. We have about just a minute. Ṣé rántí pé mo ṣe program kan ní few years back tí mo sọ bí ọba tàná kan queen tó wà níbẹ̀ kò ń ṣe Queen Elizabeth o, màmá ẹ̀, tí wọ́n sọ pé nígbà tó dé wọ́n ní àwọn kọ́ àwọn èèyàn dé lẹ́rú tó tó wá fún wọn ní ìbọn, fún wọn ní gbogbo nǹkan pé kó tó lọ kó díẹ̀ sí wa. What we need to continue to tell the politicians in the southwest, àti enlighten àwọn èèyàn wa gan, ṣe rí gbogbo àwọn èèyàn kàn dúró, ó dàbí wọ́n ní ajá tó kọ̀rọ̀ra dúró báyìí, òun làwọn èèyàn gbogbo ìtaṣe rárá ń bára wa ṣe torí pé àwọn yẹn táwọn sọ pé kó dúró yẹn tó bá dé stage kan ó lè má pẹ́ mọ́. Mo ti sorry many times àti gbowó àti bàbá kí tó àtẹ̀lé o bẹ́ẹ̀ bá tẹ̀ ní kọ́ dákẹ́ wọ̀n ní dáwà lóhùn, because people are now fed up. It seems that the politicians do not want to get the message. Nobody wants violence, nobody wants crisis. That is why we will continue to educate our people and prepare their mind for the worst case scenarios. And whatever the worst case scenarios, we will not run away. Myself and many of us. I will leave it like that. Olani 1st of September, Ọjọ́ Ajé, Ọ̀làjé jẹun. Be vigilant in Nigeria. Ìyẹn wọ toilet, ó tilẹ̀kùn mọ́, be vigilant. Òun rìn lójú títì, ó rí pé títì yẹn dá lọ gbáwo, tẹ̀ slow down kí mọ́tò bí méjì kan tẹ̀lé lẹ́yìn. Àwọn ibì kan wà tó dá páwópáwó, ẹ̀yin tẹ́ wà lórí Instagram. Àti ń lọ náà nìyẹn, àní padà wá mọ́. Brother mi ní gbogbo Turkey, màá wá yọjú sí ẹ tí bá ti dé lọ́nà padà. And on that note, thank you so much. God bless us. God bless all our kings. God bless all our mothers. God bless every single one of us. Fulani ò ní ever, Fulani ò ní ever gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹni tó bá wá ní àní padà wá, owó mi, òní kò ní padà wá, irọ́ ló pa. Ìwọ ló ní padà rí àwa. Ẹni tó bá náà máa dènà dè wá, tá bá ń lọ tá ń bọ̀, ìwọ ni ilẹ̀ máa mú. Bàbẹ́ èmi ò jáfárá mi, kí máa jẹ́ bó ti wà lálẹ́ yìí, máa jẹ́ mi tó sùn. But millions of our people do not have the same opportunity, and that's the reason why we're crying out on a daily basis. Thank you so much, every one of you. We can't do more than this, but at least it's better than nothing. Odò àgbè wa kò ní gbé ọ̀dàlẹ̀. Bí bá jẹ́ mi náà lọ dalẹ̀ bẹ̀, kò sí nǹkan tá à ń ṣe ní ká máa lọ. Nígbà tá a bá dẹ̀ ti dalẹ̀, àjọ máa délẹ̀ lérí ni. Má dalẹ̀, okay? Torí òun ní bá wa délẹ̀ lérí. Ó bẹ́tà kó má get involved rárá. Tó bá wà involved in this movement, ó wá ń wá àṣírí, òun wá nǹkankan tó fẹ́ fi ṣe kinní kan, ó ti dalẹ̀ nìyẹn. Ilẹ̀ dẹ̀ máa yọ ẹ́. Mo kí bàbá mi Olóyègbò, mo kí bàbá Akíntóyè, mo kí Ẹ̀mọ̀lá. I spoke to him today. I spoke to Commissioner Kubodoko as well. All the teams across the board, they are all doing very well. Continue to pray for our leaders to have the strength to finish what we all started together. Good night. Tokyo 778. Good night, every one of you. Mr. Taiwo and the rest of you on the Instagram. Femi Bright and the rest of you. Ogbara Eshegonio, Mr. Tunde. God bless us. God bless you. Bye.